If you don't like I go Fatima, Kubaye, what I do with my money. If I go broke, I go container. Thanks for your concern. Get my letter. Don't worry about me, worry about your deadline. Underrated, but I'm still catching out. You so I say I get on you guys to pay. Margie, Shulu, you is friend on your own. Margie, I'm on the level. Margie, Shulu, so is friend on your own. Margie, I'm on the level. If you work with my talent, if you are single with your apartment, I can guess you stay with your mom in my life. At 35, one man. My G, Shulu, to the friend of your own. My G, hey, my G, Shulu, to the friend of your own. My G, if I step on you, go the next level. I don't fair man. Shulu, should is friend of your my G, my dear. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ mọ̀ jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ mọ̀ jẹ́ ká bú ọba mọ́ ẹ mọ̀ jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́ mo pera mi padà ẹ mọ̀ jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ mọ̀ bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ mọ̀ jẹ́ ká bá àwọn bàbá jàmọ́ ẹ mọ̀ jẹ́ abú wọn mọ́ ẹ mọ̀ jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tán bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ mọ̀ jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ mọ̀ jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ da mi dúró ń títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè, gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, KOIKIMEDIA,
never sabi wetin we carry for her. But e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body. But e dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n mọ̀ ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wọ́n mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media ọlọ́lá gbajúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ tó àjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà lágbèdá ní, òtítọ́ lágbèdá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sódìkẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you work closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. Koiki Media is around. To give us latest. The welfare of millions of people for generations to come may be affected by the wisdom which we here display. If Nigerian leaders and our British partners are to prove themselves worthy of their trust, now is the time for us solemnly and truly
to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people in Nigeria. Impediment to Yoruba development. Is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Well, Mama kí ẹ̀yin olólùfẹ́ wa gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire àti àwọn ọmọ Nàìjíríà. There was something I posted this morning and a lot of people responded very well. And when we post things and there is a lot of comments, sometimes people ask questions, especially when they want to know a little bit, maybe because of inclusivity, or probably maybe they are just a little bit concerned, especially people like us that are making the push for the Yoruba Nation campaign. So tá bá ń bi wá láwọn ìbéèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan á dá yín lóhùn, even as much as sometimes people might say, Koiki, you don't have to. But one thing you got to understand is that àwọn ní kankan tá à ń hide, we have always told you, we have lived and we continue to live in a society that respects human rights and that values the life of millions of people like myself and those that live outside the shore of Nigeria. Once again, a very good afternoon. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lọ́tùn lósì. Please share the program because as usual, you will always have something to take home. Nǹkan mi wà tó yẹ pé we will learn together and sometimes it might be new that we just have to learn it as we go. Mo kí Ọba Elédùmarè tó ń fún wa ní àsìkò yìí àti ìgbà tí à ń ráyè ṣe nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn kan náà fẹ́ ṣe, but for reason known, they've not been able to do it and achieve it. So pé àwa tẹ̀ dìde fún ìran wa látara ntí a rí, látara ntí à ń gbọ́ lẹ́nu bàbá wa àtàwọn ìyá wa àtàwọn àgbàlagbà tí wọ́n ń sọ fún wa pé bí gbogbo nǹkan ṣe rí tẹ́lẹ̀ kọ́ lórí nísìn. Let me assure us that our awareness will continue as far as it can go.
That is the best diplomacy and the dialogue and negotiation that you can always put to argue reason why you want your own independent country. Sometimes the government that you want to discuss might not literally be happy pé ẹ fẹ́ kúrò nínú ìlú tí gbogbo yín ti jọ wà. Sometimes they might say, okay, let us dialogue and allow the country to go its separate ways. But I can assure you that sometimes it's a very, very tough task láti sọ fún gọ́ọ̀mẹ̀ntì tí ó bá wà lórí oyè pé ẹ̀yin kan nínú ìlú yẹn ẹ fẹ́ exit ẹ fi ṣe pẹ̀lú wọn mọ́. So they find it very, very difficult láti lè jẹ́ kí ẹ máa lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ẹ fi ṣe. So that is the reason why àkọ́kọ́ gbọ́dọ̀ ṣàlàyé dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kí wọ́n lè bá mọ̀ pé ìtagbé dání ó ṣe pàtàkì ó ṣe kókó kí a dẹ̀ lè mọ̀ pé lótìtọ́ láìpẹ́ láì jìnnà intan béèrè fún yẹn ó máa wá sí ìmúṣẹ bọ́ ó máa involve a lot of work and a lot of it, and there is nothing wrong if ìlú tabana ṣì wà nínú ẹ̀ kúkú sọ fẹ́ni kankan pé má ṣe kankan nínú Nàìjíríà. I have never come out to tell you in tó bá wọn ló lè ṣe, but it is entirely up to individuals. Èmi ò ní kankan tí mo fẹ́ ṣe nínú Nàìjíríà because I don't see it as a country that works. Bóyá nígbà kan tá ti gbìyànjú, for somebody like me, I don't see any reason why I should invest or put my effort pé mo fẹ́ ṣe kankan nínú Nàìjíríà. But some people might have to. Bóyá fún díkan àbí díkejì. Some of us, like I always say, will still operate in Nigeria because Nigeria is still a country. Àìtí gba country wa. So ẹni tó bá dẹ̀ feel pé bóyá torí àìtí à ń pariwo Yoruba nation, then we should not have anything to do with Nigeria. Presently, you are joking. We will still engage Nigeria, which is what we are doing. Yes, according to the international community, I am still classified as a Nigerian. Àfẹni tó bá ní another identity, bóyá ó ní passport míì tó ń lò lágbàáyé, then you are automatically a national of another country. So these early hours of the morning, I posted this: a Yoruba passport or Nigeria passport. What I've detected and what I've found out, pẹ̀lú àwọn èèyàn wa ni pé a lot of our people do not understand what is called mo ń wá òyìnbó tí mo lè lò fún question that will then derive answers. Nígbà téèyàn ń ṣe ẹ fún mi ní tí mo ń try láti remember. I'll remember, hopefully I'll remember what I'm trying to. Ìgbà téèyàn ń béèrè ìbéèrè to gauge people, to ask people question, then látàrẹ you will start finding out ta ló tẹ̀ fẹ́ kan tẹ̀ ń sọ yìí, ta ló fẹ́. So when we put out this kind of messages like these, kò ń ṣe pé Yorùbá passport ti wà or wọ́n ti ń ṣe Yorùbá passport. No, you cannot be doing a passport when you don't even control the territory. That would be very stupid. Ẹ kọ́kọ́ gbọ́dọ̀ lè control territory yẹn, the geographical space known as Nigeria, before you can start talking about passport, currency, or the constitution. But all that can be well prepared behind. But káwá ní a ti lọ gbé passport jáde and you have not even got the country. It doesn't really sound that good. Láti wá sọ fáwọn èèyàn pé a ti ní Yorùbá passport, knowing fully well that you don't even have, the control, the opinion of the people. Then we can also call it the opinion of the people. And the opinion of the people is very, very important because ó máa fáwọn tí à ń ṣètò àti àwa tí a jọ ń tẹ̀lé àtàwọn tó disagree a kind of overview ló ń pè. There's another word that they use as well, but it's always called opinion poll.
Now, as the UK election is coming, UK election, there is always what I call the opinion poll. Opinion poll yẹn ló máa fi gauge. This is the latest poll. Sunak to lose seat in the Tory White House. Major poll predict election ò tí wáyé, but there is a projection. There is something called the projection pé probability pé election tó ń bọ̀ yìí, it's going to favour the Labour Party. So that is exactly what we are trying to do, mostly on my timeline. So tá bá gbé ọ̀rọ̀ báyìí jáde, kò ń ṣe pé wọ́n ti gbé Yorùbá passport síta. No, there is nothing called Yorùbá passport yet. But there is what I call the opinion poll láti fi gauge ẹ̀yin tí a jọ ń sọ pé a fẹ́ Yorùbá nation country. So that those kind of poll àti ṣẹ́rí kò ń ṣe tó ní 5 billion yẹn ni mo ń sọ lórí ètò Koiki Media àti ṣe opinion poll yẹn rí. But many people ẹ má bínú ẹjọ́. Yes. So the opinion poll is questionnaire. Ẹ ṣe gan ni Mr. Olalekan. Questionnaire. Ṣé fẹ́ àfẹ́? Ṣó ń dá kò dá? There is nothing that I have not said, at least a little bit about myself. Èmi ò ń ṣe tó ṣe máa sọ pé torí à ń ṣe Yorùbá nation ká wá máa mú àmúlùmálà torí pé a fẹ́ sọ̀rọ̀ àbí a fẹ́ gauge kankan. No. Number one, tí Yorùbá nation ò bá wá sí pé à ń pariwo Yorùbá nation, I will be running my life and I will be doing things like many of you. The only difference now is that àwọn kankan wà nísìn mo kàn lè pa gèrè nísìn kí ni mo lọ Nàìjíríà kò possible. In 2015 kò sẹ́ni tó kúkú mọ̀ pé mo ń bọ̀ nílé. I went home. In 2016 I went home. Kò sí látijọ́ tó ti fún mi ní ìwé nílùú yìí. I have been travelling to Nigeria continuously and I have never come out in the last, even before Yoruba nation, kì í sọ pé ibi báyìí lọ bí mi sí. Because why should tó bá jẹ́ pé mo ti sọ yẹn ti pẹ́ àti rí ẹni tó máa ti jáde pé bọ̀ Koiki ó ti sọ́rí pé bíbá lọ bí ẹ sí oṣù tí wọ́n sọ pé wọ́n bí ẹ sí bíbá. I have told you that it took me 15 years kí n tó gba ìwé mi nílùú yìí. 15 years èmi àti home office lájọ po nǹkan pè ní sùrùtù. Tó bá mọ nǹkan pè ní sùrùtù sórí ibi tó ń pè ilé ńlá yìí. Àwọn tó mọ̀ ló lè yé sórí building tó ń wò yìí building home office yìí ìkan bẹ ní Croydon. Oh my God, àwọn èèyàn ń fẹ́ lọ síbẹ̀ ìgbà táwa dé làyà ti wá kí bí kẹ̀nìún. Àwọn tó ń gbé báwa nígbà táwa máa fi dé wọ́n ń fẹ́ lọ síbi tó ń pè ní rural house because wọ́n believe pé tó bá ti débẹ̀ wọ́n máa ń mú ẹ mọ́lẹ̀ ni. Ìgbà táwa débẹ̀ àwa tẹ̀ ó tẹ̀ mọ́ rántí ìgbà kan a lọ club lọ́nà ọbẹ̀ lọ́ní ẹ̀yin tẹ́ ètí níwẹ̀ yan mọ́ yẹ́yẹ́ máa lọ sí club lọ́nà Croydon ó dẹ̀ jìnnà nígbà yẹn. Nísìnyí mo ṣẹ̀ wá rẹ̀ rẹ̀ sí so bí tàtẹ̀ máa ń lọ níbí báyìí mo tẹ̀ mọ̀ fún wọn fi sọ wà níbẹ̀. Mo kàn sọ fún èèyàn kan pé a lọ club ní Croydon ó ní Croydon because Croydon automatically ní ọmọ Africa tó ń gbé nílùú yìí home office ló wà. So tó bá gbọ́ Croydon ó máa sá property. The reason why I'm saying this is because ẹ̀yin tẹ́ wà Nàìjíríà there's a lot to learn on this platform if you are ready to learn, even though o bá tẹ̀ fẹ́ Yorùbá nation, because o lè lọ́kì kó wọ UK kó má lọ há sọ́wọ́ àwọn tó máa gbájú ẹ̀ wọ́n ń gbájú ẹ̀ nílùú iná. 419 wà nílùú ìtọ́ ń ṣe kékeré bàbá 419 ó ń bẹ ní UK gbàbí ṣe sọ fún ẹ ọmọ Yorùbá tó ń ṣe 419 wọ́n pọ̀ ní UK bàjẹ́ wọn ò ní sọ fún ẹni. So o lè lọ́kì kó dé Canada into bá ti learn ní bíbá o lè lọ́kì kó dé African country ìyẹn ló máa fi ṣe stepping stone. Yes, a fẹ́ gba Yorùbá nation but Nigeria still exist. So when I posted this ẹ rí i pé kọ́mẹ̀ntì ti lọ bí ṣùgbẹ́rẹ̀ mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló nífẹ̀ẹ́ sí pé ká gba Yorùbá passport ìyẹn passport ìwé ìrìnnà. But right now
bí ṣe ń bá yín sọ̀rọ̀ kò tí ì sí Yorùbá passport níta bẹ́ẹ̀yàn kan bá sọ fún yín pé wọ́n ti ń ṣe Yorùbá passport irọ́ ló wà níbẹ̀ irọ́ ló wà níbẹ̀ gbogbo òṣì ìranù tó lórí burúkú Dúpẹ́ Onítìrí tó kọ́kọ́ gbé wọ Yorùbá nation nìyẹn tó fi disguise tó fi wọlé sí wa lára. There is nothing called Yoruba passport right now. Lẹ́ni kò tí èmi o bóyá wọ́n ti wá ṣe lánàá tí wọ́n ti sọ fún Koiki Media o bí ṣe ń bá ń sọ̀rọ̀ kò sẹ́ni kódà mo ò tí ì rí sample pé Yorùbá nation passport wọ́n ti printed. But in the near future láti ṣe passport òun ló easy jù ẹ kàn máa gbé fáwọn company tó máa ṣe ní booklet ni wọ́n máa print it out in millions wọ́n dẹ̀ máa sọ ìtàn máa ṣe fún yín ẹ̀yin lè máa wá máa tà fún àwọn ọmọ ìlú yín but ẹ lè lọ ṣe passport tẹ́ ẹ̀ tí gba country kò possible ẹ kọ́kọ́ gbọ́dọ̀ gba country yẹn náà which is what we are doing right now ká tó máa àkọ́kọ́ lè sọ pé yes a ti declare a ti gba country then automatically a ṣe passport àwa send the circular lọ sí gbogbo country tó ń bẹ lágbàáyé ní gbogbo àgbáyé pátá pé Yorùbá country tí ń exist òye la ṣe ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ bìlíìfù Dúpẹ́ Onítìrí ló ń bẹ níbẹ̀ èmi àti ẹ tí a ní British passport èmi ò sọ tẹlòmí o èmi ò jáde ká sọ pé a ti gba British passport a ti ní British passport àwọn kan ní àwọn kan ò ní kò wá mí pé gbogbo ẹni tó ń gbé ní UK ló ní British passport but ó ní British passport ní British passport in tó bá ti mú ẹ pé o ní right láti gbé nílùú yìí kò ní kankan ṣe pẹ̀lú Nigerian passport ẹ̀ náà the only time tó ní the Nigerian passport ni pé tó bá fẹ́ travel and many of us tó tẹ̀ ní ìwé nílùú yìí àwọn country kan sì ń decline visa fún ẹni tó gbé Nigerian a ní passport burúkú ní Nigerian passport àgbákò ní ọ̀rọ̀ Yorùbá nation tẹ̀ kọ́ lélẹ̀ àìmọye àwọn tó fẹ́ gba visa America pẹ̀lú Nigerian passport ó decline ní UK ní bíbáyìí ẹni mo parọ́ ẹni kan bẹ́ẹ̀ ẹ súnmọ́ àwọn tó mọ̀yàn nílùú ìpè ṣé rọ́ ni kó mọ̀ sọ ẹni tó ní British passport America ń decline wọ́n ọ̀fẹ́ ẹni tó ní Nigerian passport ní visa lọ sí America nílùú yìí kò ń ṣe pé wọ́n sọ fún mi mo mọ̀yàn tó kò ń ṣe mi o mo mọ̀yàn tó apply tí wọ́n fún wọ́n sọ pé no torí pé Nigerian passport ló ní France ò ní fún ẹ ní visa tó bá ń lo Nigerian passport chances yẹn ó slim kò ń ṣe pé wọ́n fáwọn èèyàn but chances yẹn slim because number one that identity yẹn tó ń pè ní Nigerian passport òun fúnra rẹ̀ àkóbá àdábá ló ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ wa nílùú yìí àti ní gbogbo ibi tó ń pè ní àgbáyé so ẹ bá rò pé ìtẹ̀wà Nàìjíríà nìkan ní passport yẹn ó ń affect àwọn tó wà ní UK gan tó ní stay tí wọ́n pè ní indefinite stay but kò tí gba British passport because kò ń ṣe gbogbo ẹni tó jẹ́ ọmọ Nàìjíríà tó ń gbé ní UK ló ní British passport wọ́n lè parọ́ pé báwọn ní passport ìwọ ò ní mọ̀ nítorí pé ò sáà ní wo ìwé ìrìnnà tó fi ń travel àwọn tó ní wọ́n wà àwọn tó ò ní wọ́n wà but wọ́n ní right láti gbé nílùú ìyàtọ̀ kan ní pé ìwọ tó ń bọ̀ tó ṣẹ̀fẹ̀ wọlé pẹ̀lú student o ò lè compare rẹ pẹ̀lú ẹni tó ní indefinite stay it's two different things entirely ẹni tó ní indefinite stay ó wà 300 times ahead of you because student ni wọ́n ìyẹn ló ṣe ń ṣe student visa fún ẹ láti fi wọlé nítorí pé business center ní university ní UK farabalẹ̀ kó gbọ́ ètò Koiki Media kó má bàa ṣe kíni kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé nígbà tí wọn náà bá fẹ́ travel tó o bá tẹ̀ ṣe pé UK ló ń bọ̀ torí pé most of you nílé mo rí pé you are very very naive ní understanding in tó ń ṣẹlẹ̀ ní diplomacy ní dialogue ẹ kàn pé gbọ́ pé à ń ṣe Yorùbá nation ẹ dẹ̀ accept pé Yorùbá nation ó gbọ́dọ̀ délé ní tí ẹ dẹ̀ fẹ́ jà tí a dẹ̀ sọ pé àníjà ìjà ló lè hold strangle Nàìjíríà tí gbogbo ẹ máa dàrú tí ó máa fa Yorùbá nation jáde bọ̀ bàbá kí tó yẹ ní for now ẹ jẹ́ ká máa tẹ̀ ní diplomacy ká bá dá wàhálà lẹ̀ lẹ́nìí nínú Nàìjíríà ká bẹ̀rẹ̀ sí í ṣe gbàs in tí kò yí ọ̀pọ̀lọpọ̀ yín ni pé ẹ̀ ń dúró fún ìjọba kó san tẹ́ ẹ máa ṣe fún yín ẹ̀ ń dúró de pàṣítọ̀ ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ wọ́n pe àwọn gúrùpù kan ní Just Oil wọ́n fa sùúrùtù kan láàárọ̀ ẹ̀ nílùú yìí mo ò rírú ẹ̀ rí kò ń ṣe pé mo ò rírú ẹ̀ rí ó ti ń ṣẹlẹ̀ but àwa tá à ń gbé nílùú la máa ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ẹ̀ bá mọ bó ṣe ń lọ ẹ wá sórí Koiki Media ó lè mọ bó ṣe ń lọ tó bá jẹ́ pé ṣọlá àwọn tó ń wò yìí ṣọlá àwọn tó ń wò yìí nìsín oh my God wọ́n fa sùúrùtù kan lẹ́nìí wọ́n máa ń pè wọ́n ní mo fẹ́ lọ sórí site wọn gangan ká lè lọ rí láti bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká lọ sórí page wọn gangan they call them Just Oil
159,000 followers. Sori bó ṣe wà yìí, in tó ń fà in tó máa ran àgbáyé lọ́wọ́ ni, but àgbáyé ní àwọn ò tí gbọ́ tiwọn. Má rò pé yóò kọ́kọ́ máa gbọ́rọ̀ Yorùbá nation, kò sẹ́ni kankan tó máa gbọ́ ju èmi àti ẹ̀ta tó ń pùṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tó bá expect pé anybody ní gbogbo àwọn international community wọ́n bọ̀ wá bá yín dá sí, àwa la máa kọ́kọ́ dá sí ọ̀rọ̀ Yorùbá nation kí anybody tó bá yín dá sí, anybody tó bá sọ pé irọ́ ni mo pa kọ̀ tí gba Yorùbá nation. Àwa la máa kọ́kọ́ fa wàhálà kí gbogbo àgbáyé tó dá sí, kò sí bàbá lẹni tó lè sọ pé tí mo sọ̀rọ̀ nù ń pa. Gbogbo wọn mọ̀ ọ̀nà tá a máa fi gbà àwa la máa fa sùrùtù yẹn, sùrùtù máa fa sùrùtù ló máa pùṣì Yorùbá nation jáde. Tí a bá ṣe bẹ́ẹ̀ a máa pẹ́ ní díẹ̀, ó máa pẹ́ ká tó gba Yorùbá nation. Ìyẹn mí pé diplomacy ò dáa, ọ̀nà tó máa jì gidi ni. Àwọn just oil yìí ojoojúmọ́ ló ń dá sùrùtù sílẹ̀ ní UK tó ń affect aráàlú, tó ń affect international community. Wọ́n fa sùrùtù kan ní airport lẹ́nìí, ìwọ́ṣẹ́ fẹ́ jẹ́ kí n sọ fún ẹ tó máa ṣe òmùgọ̀ nìyẹn. Òun dúró de bàbá Akíntóyè, òun dúró de Ìgbòho, ó nídìí gbé ká dúró de wọ́n. Àwa la máa prepare pé lásìkò tó bá yá àwọn nǹkan kan wà tá a máa ṣe. Àwọn eléyìí nísìn wọ́n wọnú airport. Báwo ni wọ́n ṣe lè wọnú secured airport ní United Kingdom tí wọ́n fi àtàkì private jet òun ló wò yẹn, òmùgọ̀ nìyẹn, idiot. Sórí nǹkan tó ń wò lọ́wọ́ yìí, private jet ní ènìlélé ìṣẹ̀lẹ̀ ní United Kingdom ní Stansted Airport, the most secured airport in the world. Báwo ló ṣe wọlé? Wọ́n lè jókòó pé ìtàwọn ṣe yẹn ọlọ́pàá máa dé báwọn níbẹ̀. Ìwọ wá ń fẹ́ náà fẹ́ gba Yorùbá nation, ó wá ní kò ní sí sùúrù. Sórí nǹkan ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìwọ náà máa copy ẹ̀, máa prepare mind ẹ̀, mo ní láti sọ̀rọ̀ jù. Ó fẹ́ kí n fi gbogbo ẹnu làátán. Sórí pé nǹkan ṣe nísìn, kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ wọn lẹ́nìí nìkan tí ó ṣẹlẹ̀ lẹ́nìí, because àtọ̀ sí pé celebrity kan wà tí aircraft ẹ̀ tó ṣẹ̀ dé sí UK láàárọ̀ ẹ̀, wọ́n ń pe arábìnrin náà ní Taylor Swift, ó ní 92 million followers. Private jet ẹ wà ní lára private jet tó attack lẹ́nìí, ẹ lọ attack private jet Davido, ẹ mọ̀ bóyá gbogbo àgbáyé máa gbé sórí ẹ̀bẹ̀ òní gbé, bọ̀ máì tí lọ attack ẹ̀ sì máa tẹ̀lé bàbá Akíntóyè tá a máa fi débi tá à ń lọ. Àwa la máa san tá a máa ṣe lásìkò bá tó. Gbogbo ẹni mo fi sọ òmùgọ̀. Ìwọ fọkànbalẹ̀ tẹ̀lé bàbá Akíntóyè, jẹ́ ká jọ máa rìnrìn àjò yẹn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Tinubu fẹ́ sọ náà. Tí Tinubu bá dá wa lóhùn fine, tó bá dá wa lóhùn a máa jáde, a máa ṣe rally. Kò sí bàbá ńlá ẹni tó lè sọ pé àní ṣe rally ní gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá, àwa lá nílẹ̀. But ẹ máa follow instruction. Èyí tí mo ṣe sọ fún yín pé Taylor Swift is one of the highest celebrity. Private jet ẹ wà lára private jet wọ́n attack láàárọ̀ yìí ní Stansted Airport. Òmùgọ̀, òun fẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo yẹn a ti sọ ní 3 years ago. Máì tí lọ bá kankan jẹ́, má attack anything. Ìwọ ṣáà tẹ̀lé information ni kí wọ́n máa tẹ̀lé. Kí ni world media ń sọ, kí ni home based media ń sọ, kí ni àwa Yorùbá nation campaigner kí la fẹ́ sọ. Tá a bá ti sọ pé ó ti yá nìyẹn. Tá a bá ní kò tí ìyá tó bá lọ dọ́ràn, you are on your own. Wọ́n gbé ẹ lọ nìyẹn. Àwọn ọmọ tí Dúpẹ́ tì síta níbo ló wà lẹ́nìí, wọ́n bí ìjìnlẹ̀ dá kó lọ gbà wọ́n síta. Gbogbo ẹni wọ́n fi sọ, òun fúnra rẹ̀ ó ti gbà rẹ̀ síta ní Turkey tó wà, illegal immigrant. So ẹ farabalẹ̀, ẹ tẹ̀lé ẹni tó mọ̀nà. Ìlóyè Ìgbòho ló mọ̀nà, bàbá Akíntóyè ló mọ̀nà, Ọ̀túnba Adémọ́lá. Ẹ lọ fowó sí YSDM, owó ní kẹ́kọ́ lọ́ọ́ máa ń dá. Ẹ má ti bá wa sọ̀rọ̀ rálì, ẹ lọ fowó sínú YSDM so that tá a bá máa jáde ká lè jáde dáadáa. Ẹ má máa pariwo rálì. O lè sọ pé o ní 10 naira. Tó o bá ti ní 10 naira, that means pé o ní reason láti sọ pé o wà nínú Yorùbá nation. Lọ fi 10 naira síbẹ̀. 10 naira ẹ lọ fi síbẹ̀. Gbogbo diaspora 10 euro, $10, 10 Canadian dollar, 10 kìíní kan ẹ lọ fi síbẹ̀. Kẹwàá mọ̀ bóyá tásìkò bá tún fẹ́ jáde. Ẹ má jẹ́ kó sọ pé wọ́n ń fowó síbì kan. Owó ló fi ń ṣe gbogbo nǹkan láyé. Ukraine ó ń gba owó lọ́wọ́ Amẹ́ríkà léraléra tó fi ń ra nǹkan gun tó fi ń jà. Òmùgọ̀, nǹkan gun tó fi ń jà ní Ukraine, ọwọ́ Amẹ́ríkà ni wọ́n ti ń gba owó yẹn in billions of dollars. Ìyẹn kan wọ́n sọ pé àní nílò owó fún Yorùbá nation. No, pépà la máa ná. Pépà la máa ná. Ẹ bá fẹ́ gba Yorùbá nation, ẹ lọ fowó sínú YSDM ká jẹ́ kí owó kún lọ́wọ́ wọn níbẹ̀ ká wá jáde tán.
káwá mọ̀ bóyá a ti prepare àbá ti prepare. Ẹ fẹ́ gba Yorùbá nation, ẹ fẹ́ involve, ẹ fẹ́ fowó síbẹ̀, ẹ kàn fẹ́ máa comment, ẹ fẹ́ máa share nìkan. No, ọ̀rọ̀ owó máa wà involve. Lánàá mo ń gbọ́ news, America ń sọ fún Israel pé àwọn ò ní kóńkó gun fún mọ́ because àwọn ní kó máa attack Rafael at the moment. Òun ló lọ attack ẹ̀. Òun dẹ̀ ń bínú pé òun ní nǹkan gun yẹn because òun ready láti fẹ́ lọ bá àwọn Israel náà jà. A fẹ́ jáde, a fẹ́ ṣe rally. No, a ní nídìí owó. Mò ń béèrè ni o. Ṣé rí lórí ètò tiwa fact ni tó bá tẹ́ lọ́rùn wá jókòó, tó bá tẹ́ lọ́rùn mo sọ pé oríṣiríṣi ètò ló wà lórí social media. Àwọn kan sọ̀rọ̀ àlùpàǹṣá, àwọn kan kọ̀rọ̀ wọ́n fún ọ̀kan lówó, wọ́n ní kọ́kọ́ lé fún. Àwọn oríṣiríṣi ló wà, ibi tó bá wọn ló lè lọ. Wọn ò fọ́sẹ̀, wọn ò rìn díẹ̀ mọ́ bíbá ẹ̀. Bọ̀ tó bá fẹ́ gbọ́ títọ́ pé kí ìran Yorùbá lè bọ́ nínú oko ẹrú, wàá jókòó sí bíbá ẹ̀, wàá fetí gbọ́. Ṣé jẹ́ ká padà sẹ́yìn díẹ̀. Lẹ́ni lè ṣẹlẹ̀ tó bá àwọn èèyàn sá lọ, ọmọ 21 years old làwọn eléyìí. Lóòótọ́ ọlọ́pàá ò ní náà wọ́n. Sórí ń tán ṣe. Wọ́n ń gé géètì tó fẹ́ fi wọnú airport níbi tó páàkì private jet sí. Ọwọ́ ta ló ti gba information yìí? Ṣọ́wọ́ Koiki Media ló ti gbà. Tó bá yá gbogbo wa máa mọ ta fẹ́ ṣe. Àìtí mọ ta fẹ́ ṣe nísìn. Bọ̀ ẹ ṣe ká ṣàmà tẹ̀. Bọ́ ṣe ní ká máa ṣe lọ. Ìwọ má kanjú. Ojú ló ń kán ìbòjì tó wà nísàlẹ̀ nísìn. Ojú ló ń kan, òòrùn ń bọ̀ níbẹ̀. Ojú ló ń kán ìbòjì, òòrùn ń ṣe kí ni, ó ń bọ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ni Nigerian passport is like a leprosy. So ẹ jẹ́ ká show video àwọn ọmọ yìí ká tó máa tẹ̀síwájú. Sórí private jet, sórí bá ṣe ń spray. Olówó dáràn bó bá fẹ́ padà lọ kò lè jáde mọ́ torí pé wọ́n ti spray private jet olówó. Ìyẹn mo ṣe play orin tí mo fi gbé wọlé lẹ́ẹ̀kan. Ẹbí ẹ gbogbo yóò gbọ́, ẹ jẹ́ ká tún play orin yẹn. YouTube bá tẹ̀ padà yọkò mátà, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ orin yẹn. Ẹ jẹ́ ká, ìyẹn mo ṣe olówó máa dáràn ni. Tásìkò bá tó olówó tó lóhùn ò dá sọ̀rọ̀ Yorùbá nation á dáràn, ó kù díẹ̀. Ẹ jẹ́ kó máa ẹni kó máa dey play o. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí. Tó bá mọ orin yìí ẹ á jẹ́ pé o like owó nìyẹn. Wọ́n á ní Koiki o like owó. No, kì í má like owó. Bí owó kọ́ la máa fi ṣe gbogbo nǹkan. Mo ń bọ̀ mo ì tí dé. They play. Òun làwọn eléyìí jáde nísìn. Àwọn wo ló ń fọ́ọ̀nù àwọn eléyìí? Ó rò pé wọ́n ní náwó. Ẹgbẹ́ òun sókè kí lẹ́ ń ṣe bí báyìí. Torí náà. Àwọn ọmọ ńlá. Àwọn ọmọ 21 years old. Ṣé mi ni mo sọ fún ẹ pé kọ́ lọ spray jet olówó dáràn. Olówó ò lè travel mọ́ lẹ́nìí torí pé tó bá tẹ̀fẹ́ gbéra safety wọ̀ ní jẹ́ kó gbé. Báwo ló ṣe fẹ́ wa aircraft yìí? Olówó dáràn torí wọ́n ti wọ́n gara wọn ṣe ẹ̀kúṣẹ́. Àwọn ọmọ ńlá soríran ṣọ́wọ́ náà ríran. Ní UK lélẹ̀ tí ń ṣẹlẹ̀ o, ní advanced country wọ́n wọnú airport private place tí wọ́n pààkì private jet sí, wọ́n lọ da oil sí lára. Máa play sọ pé fẹ́ gba Yorùbá nation kó o fẹ́ tẹ̀lé Ìgbòho. Máa play kó lọ forí kó jagbajagba. Ọlọ́pàá gbé ẹ lọ nìyẹn. Ó lọ sí kirikiri láyé ẹ nìyẹn. Ó lọ síbi tó máa pàgbé ẹ sí. Àwọn tó gbàgbé síbẹ̀ ní sọ́dẹ̀ August ọdún fún wọn jáde. Soríran ṣé wọn náà rí àbó orí you dey play private jet olówó, private jet woman yìí olówó jẹ gbèsè. Ta ló san? Taylor Swift wọ́n ní bó ṣe ń dé láàárọ̀ làwọn ọmọ yẹn wọ́n ti mọ̀ gbà tí private jet yẹn máa land. Wọ́n wọlé síbẹ̀ àwọn ọmọ ńlá 92 million followers. Kódà for the fact pé wọ́n líǹkì private jet arábìnrin mọ̀ táwọn people yìí ṣe, ó gbé story kò sí gbogbo bí tí wọ́n ti sọ. Jẹ́ ká dey play jẹ́ lọ wo news kókó kíkọ type just oil kí Google search ẹ̀. Sórí gbogbo news àgbáyé ló gbé. Gbogbo news àgbáyé ti gbé. Kò sẹ́ wọ́n tó bẹ̀ wọ́n gbọ́dọ̀ gbé news yẹn. Wọ́n gbọ́dọ̀ gbé because news tó important lórí. Taylor Swift jet target by protester. Just stop oil spray paint on a private jet olówó jẹ gbèsè ta ló san. Sọ pé dey play. Kò tí yé yín ni. Movement into máa move yìí. Ìyẹn ló ṣe ń pè ní movement. A máa move.
ẹ̀yin fẹ́ yẹ kó store kó máa move ìrọ̀lẹ́ pa ó gbọ́dọ̀ máa move nìyẹn lọ́sẹ̀ ń pè ní movement ó gbọ́dọ̀ máa move ni á máa move torí pé tó bá ti lè dúró tí kò sí ẹni ìyẹn nìkan sọ pé òun ò gbọ́n kankan ẹni tó ò bá gbọ́n kankan mọ́ kó lọ sí Benin Republic ẹra ticket ẹ lọ sí Benin bẹ́ẹ̀ mi ṣe ń bá yín sọ̀rọ̀ nísìn ìyàn tó jẹ́ tó súnmọ́ mi gbágígbágí ó wà ní Benin bá ṣe ń sọ̀rọ̀ báyìí tó bá mọ̀ pé ò gbọ́n kankan mọ́ ra tíkẹ́ẹ̀tì kó lọ sí Benin Republic kẹyẹ máa dẹnu ẹ gba tíkẹ́ẹ̀tì lọ kẹ ra tíkẹ́ẹ̀tì ó lé táwa náà ra tíkẹ́ẹ̀tì tí wọ́n fi rìnrìn àjò lọ sí Benin èèyàn kan wá máa ní àwọn ìgbọ́n kankan mọ́ àgbọ́n kankan mọ́ àwọn ẹlẹ́nu shit o àwọn ẹlẹ́nu shit o ẹni tó bá gbọ́n kankan mọ́ ẹ lọ sí Benin Republic ẹ lọ Benin Republic èyí sọ kábàkàbà kóbokòbo ìyẹn ló ṣe ń pè ní movement ni so ẹ jẹ́ ká padà sílé díẹ̀ sẹ́yìn mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire ẹ̀yin fọkàn balẹ̀ a máa débi tá à ń lọ ariwo ló máa pọ̀ ní ariwo yẹn náà là ń pa nísìn bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n máa ń fa ní ajágbe mọ́kèpèrè ariwo ló máa pọ̀ so now ẹ jẹ́ ká close gbogbo eléyìí now à ń sọ̀rọ̀ nípa Nigerian passport kí tó mẹ́nu lọ kúrò níbẹ̀ torí mo fẹ́ tẹ̀síwájú à ń ṣe kí ni à ń sọ̀rọ̀ lọ nípa Nigerian passport tí mo post sórí social media láàárọ̀ ẹ̀ nígbà tí mo wá post ẹ̀ ẹ rí pé comment over 235 Mr. Olatunde ní Yoruba passport ní jàre Kazeem Samuel ní Yoruba passport ní o Mr. Adebayo ní what kind of question of course even Nigeria will choose Yoruba passport Samuel Jegede ní Yoruba passport Adeboyega ní Yoruba passport Mr. Ajaye ní Yoruba passport is the best option Saheed Rasheed ní Nigerian passport báwo I can't wait to see my Yoruba passport by God's grace Ọláìyá ní I need a Yoruba nation pass ṣe rí pé this gave a kind of opinion poll káwọn èèyàn dá sọ̀rọ̀ tí mo gbé síta èèyàn kan wá ní irú passport wo ló wà lọ́wọ́ ẹ̀mí ṣe rí pé ẹni tó béèrè ọ̀béèrè yẹn yan ṣe tó lè ṣé Nigerian passport tó wà lọ́wọ́ mi ṣé màá jùnú nítorí pé a ti ń ṣe Yorùbá nation torí pé òmùgọ̀ nìyẹn tó ti bá máa travel kí ni máa fi travel ọ̀dẹ̀ ṣé ni tó ní British passport ṣé passport kan ló kọ́ ló máa fi travel la síbì kan tó síbì kan mo ń bèèrè ní o so sometimes I've seen that many people back home any dementia problem yẹn là ń try láti resolve ìyẹn lè ṣe find it difficult láti lè gbọ́ àgbọ́yé Yorùbá nation because Nigeria is still a country according to Tinubu tó lọ sí South Africa Nigeria is still a country sì ní Nigeria is still a country so ẹni tó wà ní passport ìlú míì so ìtorí pé mò ń ṣe Yorùbá nation ní sí mo gbọ́dọ̀ lọ ju Nigerian passport nínú so tí bá fẹ́ travel kí ni máa fi travel mo béèrè ní o òmùgọ̀ àbúrò pé gbogbo èèyàn lọ bí sí ìlú yìí ni àwọn àǹtí ẹ̀ tó wá sí ìlú yìí náà wọ́n ṣe wàhálà kan tó gba passport tiwọn ni béèrè lọ́wọ́ wọn ẹni tó bá ti bí sí UK ó ṣe wàhálà gidi ìsídà kó márí èèyàn ìsídà kó gbèwé wọlé bákan kó tó di pé Ọlọ́run jogún passport fún gbogbo àná ọ̀dẹ̀ la máa gbà á ṣèbí Ṣòwòrẹ́ ò ní American passport ó dẹ̀ ti àwọn ọmọ ẹ̀ ní American passport náà Ṣòwòrẹ́ ò dẹ̀ ní àwọn ọmọ tèmi ní British passport so bẹ́ẹ̀mi ò níyẹn kò ń ṣe big deal so fáǹfà lẹ́yìn tẹ máa ń béèrè ìbéèrè òmùgọ̀ so torí pé mo ń ṣe Yorùbá nation nísìn mo gbọ́dọ̀ wá jó Nigerian passport mi so tí bá fẹ́ travel tí mo fẹ́ sáré lọ bá olóyè ní Germany tí mo fẹ́ sáré lọ bá olóyè ní Benin Republic tí mo fẹ́ sáré rìnrìn àjò kan lọ bá ẹ̀gbọ́n mi ní Belgium tí Miami pè mí pé Koiki yóò ló ń bọ̀ l'Amẹ́ríkà mo ní mo fẹ́ dé tán so nígbà tí bá wá ní passport ṣó rò pé wọ́n ń jẹ́ kéèyàn travel tó bá ní passport ọ̀dẹ̀ púpọ̀ nù yín ẹ need láti ní understanding nǹkan pè ní pé a fẹ́ gba country ò ní pé nǹkan wà lọ́wọ́ ẹ tẹ́lẹ̀ o gbọ́dọ̀ lọ destroy ẹ̀ ẹni tó ń destroy tiẹ̀ ó ní passport mi tó ń lò Nnamdi Kanu ó denounce Nàìjíríà tó ló ní British passport ìyẹn la ṣe ń sọ pé èèyàn ṣe lè ní British citizen tí wọn ò dá lóhùn tí wọ́n hang ẹ̀ sínú DSS custody láti bí ọdún 3 nísìn ṣé èèyàn wá sọ pé British nìyẹn ìyẹn la ṣe ń sọ pé sometimes ṣé British passport yìí gan ṣó ní value ṣá ṣó ní value torí pé àwọn kan ní ọkọ tí wọ́n lé bẹ́ẹ̀ táwọn ọmọ tiẹ̀ náà bá lọ dáràn níta níjọ́ míì wọ́n lè dà wọ́n nù síbi tó wà o mo ṣeré o Ṣòwòrẹ́ ò ní British kò ní American passport Simon Ekpa tó jó Nàìjíríà tó gé passport tiẹ̀ ó ní Finland citizenship so kí ló fẹ́ fi passport ṣe
so bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí opinion poll yẹn tó o bá ti dá sí ìwọ náà lọ fi kọ́mẹ́ǹtì tẹ̀ síbẹ̀ elé ò sọ pé Yorùbá passport ti wà nígboro má jẹ́ kéèyàn kan tà ẹ́ pé wọ́n ti ń ta Yorùbá passport tó ọ ti gbé mugu nìyẹn o fraud pọ̀ nù Nàìjíríà nísìnyí tó ń ṣe kékeré so bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn so gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí ọ̀rọ̀ ṣé Yorùbá passport lẹ fẹ́ àbí Nigerian passport option yẹn bá wà definitely ta ló máa mú Nigerian passport ẹ jẹ́ ká wá lọ sí èyí tí mò ń sọ bọ̀ à ń sọ̀rọ̀ Singapore so ẹ jẹ́ ká close gbogbo àwọn eléyìí ṣẹ́rí opinion poll lélẹ̀ nísìn ṣẹ́rí conservative oh my god wọ́n máa gbà sí fún wọn wọ́n ń pe kinní kan ní NPR projection pé probability pé bí ọ̀rọ̀ election tó ń bọ̀ ní July 4 yìí conservative máa lose because ó ti ní àwọn èèyàn lára àtàràlú àtàwà fọ́rínà àtàwà tajọ́ ń gbé ní bíbá so this shows that Sunak ìyẹn ni prime minister wa wọ́n ní Sunak to lose seat in the Tory wipe out major poll predict àwọn àfáà ń sọ pé Yorùbá nation máa lọ wòlíì sọ pé Yorùbá nation máa lọ ìwọ ẹlẹ́nu ṣúbúlú òrẹ́nu ẹ̀ ẹlẹ́nu ṣúbúlú ọ̀rẹ́ tí ní kí n má bù yín wọ́n bọ̀ èébú kọ́ lẹ́lẹ́nu ṣúbúlú mo kí gbogbo èèyàn wa ẹ má bínú pé mo dárúkọ gbogbo yín tẹ́rí pé program ẹ̀ tó bá ti wọra bẹ́ẹ̀ yẹn ọ̀rọ̀ orúkọ tá à ń kíkọ́ ọkọ lélẹ̀ ìbọn mo kí gbogbo yín ní kíkí àlàáfíà mo kí ní kíkí àlàáfíà ẹ bá wa gbọ́wọ́ lé share button ẹ bá wa pín sórí ìwọ tó ń sọ pé Yorùbá nation ní wá sí ìmúṣẹ prediction wá ní gbogbo ìgbà àwọn àfá ń sọ̀rọ̀ wòlíì ń sọ̀rọ̀ ifá ń sọ̀rọ̀ pé Yorùbá máa lọ so ìwọ ló wá jẹ́ the best ìwọ ọ̀kàwé o ti ní PhD ìwọ ló mọ̀jú baálé bá mi máa ń bi mí pé tó bá rán mi iṣẹ́ báyìí ṣé mo lè sọ Yorùbá yẹn dáadáa torí àwọn òwe kan wà tó yẹ kéèyàn máa jù sí láàrin ìwọ ló mọ̀ ṣọ́jọ̀ṣọ́ lọ tó bá ṣẹṣẹ́ àgbà bẹ́ẹ̀ ìwọ ló mọ̀ ṣọ́jọ̀ṣọ́ lọ àwọn tó ń connect ẹ̀mí wọn tó yẹ pé ìjọ mẹ́fà wọ́n lè má jẹun ìjọ méje wọ́n lè má jẹun tó ń bá Ọlọ́run sọ̀rọ̀ ẹlòmíì ò rí òrùn wọ́n ń sọ pé ọ̀rọ̀ Nàìjíríà yìí bó ṣe ń lọ yìí ó ti mẹ́hẹ ìwọ tó ń bá yàwó ẹ̀sùn lójoojúmọ́ àwa wá sórí social media torí o ti ra Glo o ti ra MTN o ti ra máa fara wá àwọn diaspora sórí àwọn diaspora kí n tó bá àwọn diaspora nìkan àjọ ń gbé nílùú yìí ni àwọn lè máa parọ́ fẹ́yìn wọ̀ lè parọ́ fẹ́mi àjọ ń gbé ní it doesn't matter which of the diaspora ibikíbi tó bá wà tó bá sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́ babalọ́ ló wà níbẹ̀ ẹni Koiki ló sọ bẹ́ẹ̀ mo ní láti bá wọn argue kankan mo ní láti bá wọn ṣe ìpàdé bá wọn ṣe ń tábí àwọn ìdèbí náà mo ní the debate irọ́ ló wà níbẹ̀ ẹni kọ́ relocate padà lọ sí Nàìjíríà mo wo sister mi ẹ̀ ń tẹ̀wá lórí mixlr ẹ máa fẹ́ tó darapọ̀ mọ́ wa ní platform mi ó sì kú bíi 25 minutes mo ń gbọ́ sister mi Àṣàkẹ́ TV ilé kan wà tó ṣò wọ́n yọ gbogbo burglary ilé yẹn ìyẹn ni ṣé ìlú wa ní ló wá jẹ́ kó rí báyìí a ní country tó o bá ti ní security èmi ò ṣe burglary ní sí òun ni kò sí burglary níbẹ̀ kò mí pé kò sí olè nílùú yìí. So one thing a lot of you need to understand is that prediction poll ló sọ pé Yorùbá máa lọ ìwọ wá ń ṣẹnu ṣubùlù ìwọ ló mọ̀ àbí ó ti kàwé òun farawé àwọn tó jẹ́ pé diaspora ni wọ́n pound sterling lọ fi ń paṣu dollar lọ fi ń paṣu èyí tó wà Nàìjíríà lẹ́yìn olówó extremely rich poor dẹ̀ ló kù so tó bá jẹ́ tó ní owó definitely ó lè máa sọ kí ló expect kí Fẹ́mi Ọ̀dẹ́dọ́lá máa sọ lọ́gbọ́n tí wọ́n sọ nípa Fẹ́mi Ọ̀dẹ́dọ́lá lọ́dọ̀ bàbá wa Tibetan lánàá lọ gbọ́ gbogbo tí bàbá yẹn sọ lánàá ibi bẹ́ẹ̀ ni mo wà tí mo ti ń gbọ́ gbogbo tí bàbá yẹn sọ life ni mò ń wò lọ farabalẹ̀ má ní kí n play you dey play ìwọ náà lọ gbọ́ ó ní wèrè ló pọ̀ nù wọn wèrè ni wọ́n ṣé ká play ni ó ní wèrè ni wọ́n ìwọ ló ṣe ń káwọn pé èèyàn wèrè ni wọ́n gbogbo wọn pátá látòkè délẹ̀ ìyẹn mo sọ pé wọ́n ti ní kí n má bú ẹ̀yin citizen bó tó bá jáde pé mò ń bú lóṣèlú ó tẹ̀ lọ kọ́mẹ̀ntì pé Koiki ó ti pọ̀ jù má gbà sí fún ẹ mo ò ní wojú ẹ rárá mo ò ní wojú ẹ má gbà sí fún ẹ nítorí pé èèyàn burúkú ni wọ́n ẹni tó ń fún lépè tá a bá ń jí láràárọ̀ òun làwọn olóṣèlú àwọn lọ́kọ̀ wá sínú ìdààmú tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tó bẹ́tà tẹ bá ti ń ṣépè fún olóṣèlú tó bá mọ̀ pé o lè accept ẹ̀ jáde lórí broadcast
bọ́ pé mo lọ rí comment ẹ màá gba sí fún ẹ kí n tó block ẹ dànù block Ọlọ́run dẹ̀ ṣe block button ó dagan wàá gbọ́wọ́lé ní pine oríṣiríṣi platform ló wà lọ máa gbọ́ bí tó ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá mo lọ máa gbọ́ bí tó ti ń wá justice kọ́ ló ń jẹ́ rí justice àti ní justice fún ẹ tó pa Fúnṣọ́ Williams kí Tinubu wá fi ògùn ẹ̀ búra fún ọmọ ẹ tó pa Fúnṣọ́ Williams mo náà ló pa bọ̀ kó wá fi ògùn búra ògùn gidi ni o kó ní wò mọ̀ ẹni kí Ọbásanjọ́ jáde kó wá sọ fún wa pé òun mọ bó ṣe pa Bọ́lá Ìgè ẹni kí Babangida ìyẹn máa kú ó máa kú tó ẹ bọ̀kó tó kú Yorùbá àti Biafra máa lọ ẹni kí Babangida wá jáde kó wá sẹni tó pa Delegiwa àwa náà wá justice àwọn justice fún Mohbad àìtí rí justice fún ẹni tó pa Bámiṣé dey play má súnmọ́ bíbá ẹ kájọ sọwọ́ papọ̀ ká push àwọn wèrè yìí kúrò lọ́nà ká lè rí ayé gbé if not ìyá máa jẹ ṣoré mi nísìnyẹ kí ni mo jẹ láàárọ̀ yìí ẹ máa kí n tún sọ yẹn á ti pa pọ̀ jù á dàbí ojoojúmọ́ mo ti jẹun mo ti mumi mo sùn mo ti ṣe program láàárọ̀ yìí mo wá padà lọ sùn mo wá wẹ̀ mo shave mo clean up London boy nǹkan kan ni mo ń ṣe tẹ́lẹ̀ ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation Ọlọ́run ti arrest àwa mọ́lẹ̀ pé eléyìí tá gbé dání òun la máa fi educate èyí tí ẹ̀ ní ìmọ̀ bí nǹkan ṣe ń lọ torí bí nǹkan ṣe ń lọ kò yí ọ̀pọ̀lọpọ̀ rárá kò yé yín ọ̀rọ̀ Yorùbá Nation kò yí ọ̀pọ̀lọpọ̀ ẹ kàn rẹ̀ pé gbẹgbẹ náà ẹ máa ṣe diplomacy ẹ máa foríṣiríṣi prepare mind yín ọmọ tuntun tó fẹ́ jáde ni ọmọ tuntun tó bá máa jáde ẹ lọ ra oríṣiríṣi sílẹ̀ torí pé ẹ mọ tó lè bá dé mo kí gbogbo lílẹ̀ nǹkan sí now ẹ jẹ́ ká padà wá sórí ètò so ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn Nigerian passport Yorùbá passport tá a bá l'opportunity ta ló máa mú Nigerian passport àwọn náà ti lè keep orúkọ yẹn náà tẹ́tí náà ti bá keep orúkọ yẹn wàá tún lọ apply fún Nigerian passport mò ń béèrè ni o tí nọ́dánà bá sọ pé àwọn ò lọ ṣé èèyàn méjì náà fẹ́ kúrò nínú ìlú kan ìkan sọ pé wọn ò lọ ẹ wá ní international community sọ kó má dá fún international community náà international community ló máa sọ fún wa pé a fẹ́ lọ àlọ àsìkò tí tó ni tá a bá máa lọ àwọn ọmọ tá a máa ṣe àsìkò tí tó tásìkò bá tó tí èèyàn bá lọ toilet tó bá fẹ́ yàgbẹ́ ìdí ẹ̀ máa ṣe kí ni wọ́n ló máa là ká là mọ́lẹ̀ béèyàn bá máa ṣu tó bá máa ṣu nígbà tó bá ti jẹ pando dáadáa tó wá lu ẹ̀fọ́ torí ẹ̀fọ́ á jẹ́ kó jáde sí bọ̀ púpọ̀ ní nísìn ẹ̀rẹ́fọ́ jẹ ẹ̀rí pando jẹ báwo ni wọ́n ṣe máa wà nínú Nàìjíríà tí kò rí pandẹ́dí àrùn jẹ mọ́ bí ẹlọ́tẹ̀ ṣe ń gúnyán mọ́ nísìn tá a ṣe ń gúnyán láwọn olùtọ́ ti máa ń gúnyán lọ́nà ìrìn lókè yẹn ọba gúnyán òun náà tán báyìí kéékèèké báyìí ni poverty country ìlú tó ti ṣe jàǹbá fún àwọn ààrẹ tó ń ṣàwà ìyẹn la ṣe ń bẹ Elédùmarè tá à ń bẹ Jésù tá à ń bẹ ànábì pé gbogbo ọ̀nà pátápátá kí àárín wọn dàrú lọ́hùn kí gbogbo ẹ̀ dàrú kọ́kọ́ lókè lọ́hùn kó lè jẹ́ kó easy fáwa ká get the hell out of the messed up country ìlú tó ti hold wa padà sẹ́yìn for a very long time so conservative ìwọ máa múra ilé lẹ̀ ń lọ ọ̀rọ̀ yìí ti sú wa gbogbo ọmọ tó bá gbogbo ẹ̀dá ń gbé nílùú yìí ẹ gbọ́dọ̀ jáde ní July 4 ká lọ dìbò ká lọ tẹ̀ka ká lé wọn dànù èmi ò mọ tí wọ́n fẹ́ dìbò fún èmi máa lé conservative lèmi fẹ́ lé léré bẹ́ẹ̀ ni mo sọ tó bá wọn ẹni kò sọ ní ọ̀dọ̀ tiẹ̀ a máa lé wọn léré tí ọ̀rọ̀ wọn sú wa immigration rí wọ́n bàjẹ́ gbogbo nǹkan pátá ní wá lára fún 10 years àsìkò tó ilé ló lọ tààràrà ilé ló lọ carry dey go náà yẹ ká padà sórí ètò wa à ń sọ̀rọ̀ nípa Singapore ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú tó ń pè níbẹ̀ tó bá ń gbọ́ Singapore ìlú kan ló ń pè bẹ́ẹ̀ lágbàáyé ṣòwárí ìlú tó ń pè ní Singapore yẹn ìlú yẹn ó dùn fọ́ lórí lánàá à ń ṣòyìn bọ̀tá bá ń sọ̀rọ̀ ó máa ń da ká máa fi àwòrán yẹn fi wọ̀nyí mo kí gbogbo ẹ̀yin ìyàwó tẹ́ ẹ wà lórí ètò ẹ má bínú pé àní dárúkọ torí àsìkò ni mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò wa ìkànnì Koiki Media lélẹ̀ mo fi kíkí àlàáfíà mo fi kí yín mo fi kíkí Elédùmarè mo fi kí yín
mo fi kíkí ti Jésù Kristi tí ẹ gbàgbọ́ nínú ẹ̀ mo fi kí yín. Ẹ̀yin má wo bẹ̀ ẹ má wojú Uche wọ́n ní bákan ni kò tí ì lọ ó máa débẹ̀ ẹ̀yin má wojú Uche n tó máa fa sùrùtù ọ̀dọ̀ àwọn olóṣèlú ló ti máa bẹ̀rẹ̀ ẹ̀ kò ń ṣàwà àwa kọ̀ máa ṣe kí ni a máa bá wọn tẹpo sórí ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé ẹ kú ìrọ́jú torí pé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílé nísìn ó gba ìrọ́jú ṣé ti ebi la fẹ́ sọ ni ṣé ti medical ni oríṣiríṣi demand ẹjọ́ kíyàn kan máa send èmi gan need the demand kíyàn kan máa send the demand request sí mi ànídòwó bàbá mi kú ìyá mi bímọ kíní kan ẹjọ́ èmi gan ní family nílé tó dẹ̀ ń look up to me pé Koiki ṣé Yorùbá nation máa ní kó má tọ́jú family mi àdéhùn ṣe ta lè ṣe separately táwọn ní láti máa wá sórí social media wá máa campaign so kíyàn kan máa send the request tẹ bá need the request ẹ lọ bá àwọn olóṣèlú yín ẹ sọ fún wọn pé ẹ need the support wọ́n máa dá yín lóhùn Ọlọ́run àjẹkọ́ dá yín lóhùn. Now mo ní August 9, 1965 ní Singapore ni wọ́n kúrò nínú kò ṣe pé wọ́n kúrò wọ́n imagine kan expel you they were literally expelled. Very sad situation. But today Singapore wọ́n sáré ẹ jẹ́ ká pa ẹ mọ̀ kí n máa ń like numbers àwa la nífa so mo fẹ́ lọ wo Singapore lábẹ́ ìtàmáwò tó ń pè ní OEC ẹ jẹ́ ká lọ wo kí ni nǹkan tó trade ní the last 2 years in terms of their import and export èlò ni wọ́n export síta èlò náà import ìyẹn ní 20 ẹ mọ̀ ká máa wo ti Nàìjíríà náà ìlú òfò mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà lórí ìkàlẹ̀ ẹ káàsán ẹ dẹ̀ káàárọ̀ ẹ̀yin tí ẹ ń bẹ ní gbogbo ibi tí ẹ bá wà tí ilẹ̀ṣẹ̀ mọ́ lọ́dọ̀ yín lọ́hùn àwa ti wà ní aago 7:00 àbọ̀ àwọn ọmọléèwé wọ́n ti ṣe kí ni wọ́n ti fẹ́ máa darí wálé ní 2-3 mo kí gbogbo ọmọ Yorùbá ẹ̀yin tẹ́ wà lórí Instagram ẹ má bínú ẹ ti mọ̀ pé wákàtí kan ni gbogbo mídíà tó bá ń bẹ lábẹ́ ètò ẹ fara hàn mo kí yín mo kí gbogbo ẹ̀yin ìyá lálùbáríkà bẹ́ẹ̀ lówó tẹ́tẹ́ fún wa a ní ìdówó tó pọ̀ ní gbogbo ìgbà bọ̀ bẹ́ẹ̀ bá wá ní owó pé torí pé ó pọ̀ díẹ̀ tẹ́yìn náà ń ṣe ẹ lè máa fi àdúrà ràn wá lọ́wọ́ gbogbo ẹni tó wá ní Koiki èmi máa support ẹ torí pé iṣẹ́ tó ń ṣe iṣẹ́ tí a appreciate ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀hún náà nìyẹn lórí screen yìí ẹ lè screenshot ẹ̀ bó bá jẹ́ Zelle náà lè fẹ́ fi sanwó ni ẹ bá wa ṣe Zelle yẹn ẹ pè wá àfún ní Zelle number tí ẹ máa bá wa ṣe sí gbogbo ẹni tó bá wá ní kí ló dé tó ṣe ń bí kẹ fún wa ní owó màá máa sọ pé ní gbogbo gbà pé money òun ni kúdí owó tí a fi ń ṣe ìrìn àjò media tiwa website wa ó wà under some kind of upgrade lágbára Elédùmarè gbogbo ẹ máa wá sí straight by straight títí weekend we are working round the clock láti upgrade website wa owó náà ní gbogbo kìíní yìí cost wa ẹ má bínú pé mo ti dárúkọ lẹ́ẹ̀kan sí ẹ gbà mí ní àyè pé ká sì fi ọ̀rọ̀ orúkọ pípè sílẹ̀ kí a máa bá ètò yẹn nìṣó torí pé ọ̀rọ̀ ń bẹ tí a fẹ́ bára wa sọ ní wákàtí. ẹ jẹ́ ká wo gíráfù yìí mo bẹ̀ wá ẹ farabalẹ̀ kẹ́ wò ó kí a jọ gbé yẹ̀ wò ìta ń wò níwájú wa yìí òun ló ń pè ní statistics ìlú kọ̀ọ̀kan ìlú tí à ń gbé àgbéyẹ̀wò ẹ̀ lénìí òun ló ń pè ní Singapore kí ló dé ta ṣe ń dárúkọ Singapore tí a bá rántí pé bàbá wa alànà Professor Adebanji Akintoye kí ẹ̀mí ọlá kó gùn kí ọba Elédùmarè kó jọ nínú ọlẹ́ kó bá wa túbọ̀ fi bàbá yìí ní ẹ̀mí gígùn àtàlàáfíà ara láti lè fi kó wa dé ilẹ̀ lérí nítorí pé ó ṣe kókó ó ṣe pàtàkì pé bí a ṣe ń tẹ̀síwájú lójoojúmọ́ ọlá bàbá yìí náà ni à ń jẹ bàbá yìí ní iṣẹ́ tó pọ̀ tó fi ṣe fún ìran ọmọ Yorùbá àmọ́ ọmọ Yorùbá náà a gbọ́dọ̀ gbá wa lùkùtì láti tẹ̀lé bàbá yìí kí bàbá yìí ní àṣeyọrí ìyẹn làwọn kan ṣe sọ pé àmọ́ tẹlómi o àwọn ẹlẹ́nu já wáyà àmọ́ bí tó ń kó wa lọ ibi tó bá ń kó yín lọ ní kọ́kọ́ yín lọ anybody lè dá Yorùbá nation tẹ̀ sílẹ̀ tẹ bá rérò ọ̀n tó wà ń ṣẹlẹ̀ mẹ́rin pé ẹ̀ ní rí mídíà tèmi lò torí mídíà tèmi bàbá Akíntóyè àti Ìgbòho ló ń ṣiṣẹ́ fún tó ò bá tẹ́yìn lọ́rùn ẹ̀yin náà establish mídíà ti yín náà ẹ̀yin náà máa jágbe mọ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà ṣe jágbe kẹgbójú yín síta kọ́ máa ṣe oríṣiríṣi sí yín
a dúpẹ́ fún gbogbo àdúrà tí àwọn ìyàwó wa ń ṣe àti ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ fi ń ṣe ààbò fún ìdílé mi torí pé tí kò bá ń ṣẹ̀yìn àtọlọ́run irú àwa báyìí a ti ní nǹkan tó fi ṣe fún wa but látara àdúrà tẹ́ ń ṣe fún wa ìyẹn lásán tó ju owó lọ ẹ má fi àdúrà sílẹ̀. Bàbá Akíntóyè gbéṣẹ́ fún gbogbo àwa mídíà èmi ń bá tèmi lọ gẹ́gẹ́ bí mídíà tèmi ní bíbá as an independent media but mo ṣe wà pẹ̀lú gbogbo àwọn world media home based media gbogbo wọn la jọ ń ṣe but gẹ́gẹ́ bí bẹ́ẹ̀mi ṣe láìkí iṣẹ́ tèmi mo fẹ́ kí nǹkan kó disturb mi ìyẹn mo ṣe máa ń báṣẹ́ tèmi lọ torí pé àsìkò sí ẹ̀ẹ́dẹ́rì pé mi ò kì í yà báyìí ibi tán ní ká ń lọ là ń lọ ọ̀rọ̀ Yorùbá nation ni tí bá fẹ́ máa sọ̀rọ̀ nǹkan míì màá kúkú mọ̀ pé mo ṣe Yorùbá nation mọ́ torí pé tá a bá ti tuntun gbé nǹkan míì wọ̀ ó máa dà á máa mú ìrẹ̀wẹ̀sì àti ẹ̀mí àwọn èèyàn kúrò lára tá à ń ṣe tó bá ti wá sórí bíbá Yorùbá nation to the core ni látòkè délẹ̀ mo sọ pé mi ni the best but nínú pé ká sọ̀rọ̀ mo nímọ̀ díẹ̀ èmi náà mo ń ṣe research lójoojúmọ́ láti lè ṣe kíni láti lè fi sọpọ́tì iṣẹ́ tí bàbá Akíntóyè àtolóyè Ìgbòho àti bàbá Ọ̀túnba Démọ́lá tó gbélé wa lọ́wọ́. Now ẹ jẹ́ ká wo ẹ rí pé content ibi tá a délé ní lórí tí bàbá Akíntóyè sọ ní a ti wà ní number 5 yẹn jẹ́ kó yé wa pé our youth development program will transform our nation. Our youth development program kí wá ló ń pè ní youth development program ẹ rí i pé a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lé lórí ní ìjọ ṣe lánàá kọ́ ni but nígbà tá à ń rí software lò lénìí torí pé ọmọ mi ṣe ló bá mi hijack laptop yìí kò jẹ́ kí n rí lò dáadáa pàdúpẹ́ fọlọ́run pé ó ṣàtẹ̀ jẹ́ kí n rí lò lénìí òun ni kò ń jẹ́ ká lè máa ṣe software program púpọ̀ tá a bá ń ṣe software mi pé background gbogbo nǹkan báyìí lè máa rí but tí bá ń lo mobile phone ó difficult ìyẹn lèmi máa kà fún yín. Now ẹ jẹ́ ká wo kí ni wọ́n ń pè ní youth development program bọ́ ká tó lọ sọ̀rọ̀ nípa youth development program ó ní àwọn kankan tí bàbá Akíntóyè sọ níbí báyìí tí ó fi mú wa dé Singapore so ẹ jẹ́ ká sáré ka átíkù yẹn àbí ní tí bàbá Akíntóyè kọ yìí kí a lè fi ní understanding ẹ̀ òun lélẹ́yìí so màá sáré kà á ti kà tẹ́lẹ̀ rí bọ̀ kò ń pọ̀ jù tó bá jẹ́ àkọ́kọ́ ẹ̀ ló máa darapọ̀ mọ́ program yẹn tí bá ń sọ ọ̀bá yí ẹ o ní right láti béèrè question má bẹ̀rù má jáyà Koiki Yorùbá nation kọ́ la fẹ́ Nàìjíríà ìgbà wa ṣàlàyé fún ẹ mọ̀ ní bú ẹ torí wọ́n ní ẹni tó bá béèrè ọ̀nà ni kò kì í ṣìnà but má wàá argue blindly tàbájọ ń sọ̀rọ̀ o lè pè wọlé at any time nọ́mbà mi ló wà lórí screen yẹn pé Koiki in tó ń sọ yìí ṣé ọ̀nà àbáyọ ni ó ṣe jẹ́ ká lọ restructure ká keep Nàìjíríà ó ní right ìlú àyè òkè ṣe military kìdó náà mo ní military aṣọ military mi ti bá ti wọ̀ nísìn mo gbé aṣọ gun wọ̀ nìyẹn ìyàwó mi máa ń mo wá ti rí pé mo wọ aṣọ military báwo mọ̀ pé ó rà ń pé ètò yẹn pé lé díẹ̀ so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé nǹkan sí so ìtò bá yé yín ẹ béèrè mo ò sí lórí TikTok kò sí nǹkan tí mo wá níbẹ̀ mọ́ it's a very biased system ilé tí mo ń lò ìtò bá fi pé ó fi bá mi gbé lọ sí TikTok kọ́tẹ̀ kó lọ jù síbẹ̀ o ní right láti gbé fídíò mi tó bá fẹ́ lọ monetize mo ò ní kó fún mi ní £10 lórí ẹ̀ padà ìyẹn kọ́ ló máa jẹ́ kí n là. Now our youth development program bí bàbá Akíntóyè ṣe ń sọ̀rọ̀ lọ in the opinion of the most Yoruba people the most damaging impact of Nigeria on our Yoruba youth ẹ jẹ́ má bínú bọ́ọ̀dì wà important mo gbọ́dọ̀ gbé so ti máa ṣe ni pé màá fún yín ní kankan tá a máa lò lọ. That's all. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria.
You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway. The important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what ORILEEDE did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. You cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Yes, our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate, so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms, and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do
Well, Prof, let me ask you this. Self-determination, you are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof, avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria, and their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria. That's all. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty. Don't mind Abati. Efe Abati sile koma so intonso. We do not want to destroy Nigeria. Neither do we want to bring something that will become, ungovernable for the government of Tinubu. We will do our own thing, and we will definitely leave Nigeria. That is exactly what we are doing. Education, awareness, and then many other things in terms of, the rallies that will keep our people to understand that Yoruba Nation is not a movement that attacks the government. So let's come back at exactly almost, an hour, 14 minutes into the program. It is coming up to 4 p.m. local time. Wọ́n ti fẹ́ máa kí Astri ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ní gbogbo ibi tó ń pè ní Southwest. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàbọ̀ sí orí ètò wa. Ní ọmọdé, ní àgbàlagbà, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń darapọ̀, tí ẹ ti ń wò wá. Orúkọ tèmi ni Ọláyọmí Koiki. Èyí ni 20th of June 2024. Mo kí gbogbo ẹni tí ẹ ṣe wà lẹ́nu iṣẹ́ àti gbogbo ẹni tí ẹ máa ṣẹ̀fẹ̀ máa wọṣẹ́ àtẹ̀yin tí ẹ máa tún wò nígbà tí a bá parí program. Ẹ tẹ́ wà lórí Mixlr, which I believe it has now closed. Please remember to join us again on the other platform in the next couple of 38 minutes. It will reset itself again, and you'll be able to join the transmission on the Mixlr. So ẹ má bínú sí wa bó ṣe gbà for now nìyẹn. Ẹ má yẹ kí n tún dárúkọ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká máa bá program yẹn lọ. Mo ń ka nǹkan kan lọ lẹ́ẹ̀kan kó tó di pé mo dìde lórí ìjókòó tí mo wà. À ń sọ̀rọ̀ nípa our youth development program will transform our nation.
ẹ jẹ́ ká kọ̀ọ̀ka díẹ̀ nínú ẹ̀ but interfeka nínú ẹ̀ gangan òun ni pé ó yọ ọ̀rọ̀ Singapore jáde nínú ẹ̀ kí ló ń pè ní youth development program gbogbo ẹ̀ náà ni a máa ṣàlàyé ní orí ètò ti ìrọ̀lẹ́ yìí. Now mo mọ bí tí mo kà dé so I might as well just start all over again. In the opinion of the most Yoruba people, the most damaging impact of Nigeria on our Yoruba nation is Nigeria's impact on the Yoruba children and youth. In Yoruba culture, children and youth are highly valued as the most important asset of every family and of society, and as the pillar of future strength and prosperity. Consequently, Yoruba people devote more attention and resources to proper development of the child than most other peoples do. In the modern times, when Western education has become the surest means of rising in society, Yoruba parents have commonly put enormous resources on school education for their children, often selling homes and other valuable assets for school fees and college fees. Even to the totally illiterate Yoruba parent, helping the child through school is the most important life pursuit in our time. Nigeria has seriously hurt this highly cherished Yoruba agenda of child and youth development in two painful ways. First, under the leadership of a people, the Fulani, who despairs and fear Western education, the quality of education has been made to fall steadily at all levels in all parts of Nigeria, including Yoruba land. To the great sadness of Yoruba people, increasing numbers of Yoruba families are responding by avoiding the public schools where education has seriously deteriorated and finding the money to send their children to private schools, which are usually more expensive, but where education is better. Secondly, because of the federal government destruction of the development energy and momentum of the Yoruba Western region in 1962 to 1965, and because of the relentless decline of the whole Nigerian economy since then, unemployment has become a major character of Nigerian society. Nigerian unemployment rate is one of the highest in the world. And the Yoruba society is terribly devastated by the massive unemployment in the far north of Nigeria, where there is almost no attention to education. Nigeria's anti-education posture has created an enormous class of poor youth, consisting of millions of youth who have acquired no schooling and no skills. The class known as the Alimajiri, who are the poorest group of the people in the world and who spend their whole lives as beggars in the street. In the Yoruba southwest of Nigeria, where all children go to school, the high rate of unemployment has hit the masses of educated Yoruba youth abominably. Hundreds of thousands of educated youth, many of them with different levels of university degrees, have for decades been milling around in Yoruba towns and cities, their numbers increasing year by year. Annually, huge numbers of these educated youth find ways to obtain visas to flee to other countries. Many find ways to flee abroad as illegal immigrants. Many even try to reach Europe by the Sahara Desert and over the Mediterranean Sea. There are constant reports that many of these are dying in the desert and perishing in the Mediterranean Sea, or that some are being enslaved in the countries of the North Africa. In spite of such reports, more and more youth are still regularly heading to the desert and the Mediterranean. Consequently, Yoruba migrants are found today in probably all countries of the world. For the very many ones who somehow cannot flee abroad, their lot at home is serious poverty and deprivation, frequent economic dependence on their poor parents, occasionally begging. Occasionally, life as poorly regarded attendant of politicians, inability to marry and start raising families of their own, membership of criminal court or internet criminal gangs. Ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa internet criminal gang yẹn.
because I have something that I watched yesterday. I was able to post it across all my platforms, and I believe even my sister, Lady K, I don't know whether she saw it from another side or she saw it after I posted it, but she actually talked about it as well. Kí la fẹ́ sọ̀rọ̀ lórí yẹn? I'm talking about people that are involved in crime. I'm talking about criminals that are involved in criminal activities across the world. And it seems already that they are now being picked up by those that have monitored these criminal activities. I want to see where that is. I think it's on the KOIKIMEDIA. If not, Masari or my other platform. So these are Nigerians that were captured that committing internet crime around the globe. It might be maybe because sometimes I'm watching things from some of my YouTube channel. So history Lumawa. So let me quickly check the other history. And yeah, that's it. Okay, Oriti platform. I'm going to share the link of this particular young Nigerians committing crime. Well, please do not commit crime, because if you do and you're caught, you will go a long time for it. So ẹ jẹ́ ká jọ sáré wo fídíò yẹn lórí nǹkan tí bàbá Akintoye sọ ní ibẹ̀ yẹn lẹ́ẹ̀kan látara àwọn tó ń commit crime, fraudsters tí wọ́n ń lo internet láti fi defraud àwọn international communities, àwọn èèyàn tí ó jẹ́ aráàlú bí America ni or wherever these individuals reside. So these are the criminals. They were captured right as they were performing this crime. It's about almost 15 minutes. But let's just listen to how Yorubas and the other indigenous ethnic are committing internet crime across the world. These are reasons why our Nigerian passport will remain a very, very difficult one to get visas to countries, even from UK and even from Nigeria and from wherever you are in the world. Of scammers who I'll be exposing today by showing them their own webcam. 3, 2, 1. Look at your face, you little scamming face. I'm gonna send the police to your house. Yeah, cover the webcam. You're out of your mind, you motherfucker. Watch how he hacked into these scammers and how he stopped their scam operation. The scammer that you currently see on screen is based out of the city Abuja in Nigeria, West Africa. The type of scams they run is a fake celebrity scam, also known as a celebrity impersonator. However, these scammers don't just impersonate anybody. They impersonate my friends Scammer Payback and Trilogy Media, who are friends and fellow scam baiters that fight against scammers. We spoke a couple of months ago about this idea as we realized most of the victims were already victims of scams who just needed some help. The types of messages they post are like this. Text me on Telegram @TheTrilogy_team, asking people to reach out for assistance, or they message you like this. Hello? We are Scammers Payback Support. We help people to recover all lost funds and hacking problem. Let us know if you have such problem, okay? It is easy for a victim to fall for these type of recovery scams, as they really want their money back that they lost. Scammers will use tactics such as an increase of followers or making a slight name change to trick the victim. But silly enough, I've seen these scammers slip up when they forget to change their account location and their Nigerian phone number on the account. So I started collecting a bunch of these accounts and investigating the conversation and I've been working quite hard to get you. So Okay, why don't you send me the login of the wallet? Can you hear me? I'm on my computer. I'm on my computer now. okay, give me 1 second. Okay, I'm waiting. I've been working quite hard to get you this gift, sweetie. It's been taking me some time, you know. And I'm going through a lot doing this just to hear from you, honey. Yes. Oh my God, you sound so cute. You sound so cute.
Hello, can you hear me? Yeah, you sound so cute, sweetie. How old are you? Oh my god, this call is going fast. Can Okay, you just here. give me the Okay, link? get ready for the link. It's www. Okay. Okay, wait, look. I want you to do. Can you just paste me the link on Skype or WhatsApp? Okay, look at your Skype. I'm gonna send you the link. Okay, I'll be waiting. Oh wait, stay on Okay, the I phone. have to I end need the you call. to tell me. No, don't end the call. Don't end the call. I need you to get ready for your surprise. Look, it's quite a lot of money I'm gonna send you. So I need you to do something for me. Let's count down from 3. Let's do 3, 2, 1, and then I'm gonna send you the gift on Skype. Okay? Okay. Okay. Did you see it on the computer? Yeah. Okay, so look, now I'm going to tell you the amount of money I'm going to send you, but I need you to count down with me. 3, 2, 1. Is that okay, yeah? Okay. Okay, let's do it. Let me hear you say 3, 2, 1. Let me hear you say it. 3, 2, 1. Wait, before we get into the best part, let's talk about Aura, part of a data breach. Simply by typing even on the dot, you've used your information. Emails and address come with their own IT number, never games. To $1 million insurance coverage, or head over to 3, 2, 1. No. On your screen. Not at all. Do you not see it? It should be on your screen now, honey. Do you not see it, darling? Hello? Wọ́n ti bọ́ọ̀sì wọn, wọ́n ti mú wọn, àwọn olè. Tàbá ní kọ́ wá darapọ̀ mọ́ Yorùbá Nation wọ́n níṣe yẹn. Ṣẹ́rí ń tọ́ sọ gbogbo àwọn ọ̀dọ́ dì. Wọ́n ti di froster. Mo kí ẹ̀ jáyàjáyà. Ó kọ́ ti fóònù yẹn. Àwọn olè, àwọn ọmọ lè fọ̀. Ṣẹ́rí wọn. Máa rò pé wọ́n lè mú ẹ níbi tó wà. I know you can hear me, okay? I know you can hear me, sir. Don't laugh. I know you're a little scammer, okay? Don't try to run away now. Why are you scamming innocent American victims? Why are you scamming innocent victims? At this point, I thought I had lost him, but I was wrong, as he turned on his computer the very next day for round 2. Yo, buddy, why are you still scamming people? I know you can hear me. Why are you still scamming people? Yeah, cover your webcam, you little... Yeah, I'm gonna send the police to your house. Yeah, cover the webcam. I'm sending the police to your house, you little... How does it feel you're a scammer? Stop scamming people. You stupid scammer. Look at your face. Look at your face. Yeah, covering the webcam won't do nothing, buddy. Look, I could just keep bringing it up, buddy. Look. Furthermore, he even decided to give me a call on Skype to finish it all off. Yep, hello? Hello, what's wrong with you? What's wrong with me? What's wrong with you? Why are you scamming innocent people? How is there something wrong with me? I think there's something wrong with you. I'm going to send the EFCC number. Make sure you have. That is what your lot wants to do. Rather than get involved in what will turn you to a millionaire in a Yoruba territory, in a Yoruba campaign that we are doing that will eventually lead to our movement to become an independent country. Tí wọn náà máa dolówó bí àwọn ọmọ Singaporean. But irọ́, ẹ fi máa scam àwọn èèyàn káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń scam yẹn náà lọ́ máa lé yín mú, lọ́ máa mú ilé kankan ní méjì mẹ́ta. Ṣẹ́rí nǹkan tó ṣẹ́rí. So that is what Baba Akintoye was saying there. Muki, sister, I mean, thank you so much, Omoluabi. And thank you so much for looking after us, on the Omoluabi apparel. So, right here, he's talking about hopelessness, members of criminal court or internet criminal gangs or crime or criminal gangs rather, which we just saw right now. Hopelessness and shame in these many ways. The youth of our Yoruba nation are being robbed of personal dignity, national moral,
orientation. The Yoruba nation is being dangerously bleed and degraded, and the future of the Yoruba nation is being very seriously in peril. In our new nation or in our new country, as we start seriously improving our education system, we shall embark also very seriously on establishing a national youth program for the empowerment and the elevation of our youth, which is where it's going to take us to Singapore in a minute. We shall learn from the example of the country of Singapore in the Southern Asia. Up to 1965, Singapore was members of the Federation of Malaysia until they were expelled. Singapore was a terrible poor island. It had no resources, no land for agriculture, no resources for mineral resources. But yet, Singapore find its way out. Now, ẹ jẹ́ ká lọ gbọ́, how did Singapore manage to pull all this out? Báwo ni Singapore ṣe rí ṣe? Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi yàtọ̀? Kí làwọn ṣe tí àwa náà lè ṣe tí a máa fi lè débi tá à ń lọ? We will watch a video that I was showing, or we were rather playing the sound beat. This time around, ẹ láǹfààní àti rí fídíò yẹn. I think we showed it anyway yesterday or day before yesterday. I can't remember now. But ẹ jẹ́ ká tún wò dáadáa níbí báyìí. And I'm gonna mute my mic while we watch that video. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo yín tẹ̀ ń darapọ̀ mọ́ wa nílé àti lóko. One thing we need to understand is that gbogbo ẹ̀yin ìyá wa, especially ẹ̀yin tẹ̀ wà ní UK, America, Canada, àwọn criminals pọ̀ ní Nàìjíríà gan nísìnyí. Don't be deceived by wọ́n send the code kan sí yín. In tó bá ti mú yín pé code yẹn padà fún wọn. Your phone, your laptop, your tablet will be controlled. You will not have access to your WhatsApp. They will be able to do whatever they want to do around it. And this also goes to ẹ̀yin tẹ̀ wà nílé náà. It only be àwọn òyìnbó máa ń fall fún nonsense yẹn, but dúdú kọ̀ọ̀kan náà máa ń fall fún. I do receive some of those stupid emails. Àwọn olówó kan táwọn fẹ́ move ìgbàjáwó kan, just ignore it. Don't even reply the email. Just block that email and move on. If tó bá ti reply, you are likely sending signal that you saw it. Tó bá ti reply, ó rí nìyẹn. Ìkan tẹ́ pè mí ní last week, but ọmọ Igbo nìyẹn. I can tell from the voice. So be very careful in your. So let's move swiftly. Like I said, we're not mentioning any names. We just want to crack on the program because there's a lot still to cover. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń darapọ̀ mọ́ wa ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi tí ẹ dẹ̀ ti ń wò mí. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́. Èyí ni 20th of June 2024, 7 minutes past 1600 hours. How did a country that was on the verge of collapsing become Asia's #1 country? This is the success story of the tiny island of Singapore. From being a third world country to one of the most powerful Asian countries in just a few decades, Singapore's rise to the top is all because of one man's commitment. In today's video, we'll be covering how the country rose from the ashes and soon became a global force, all because of their commitment to their citizens and the relationship with its allies. Their history began as one of many British colonies spread out throughout the globe. In 1963, Singapore and Malaysia combined to form the Federation of Malaysia after breaking away from British rule. But Malaysia didn't want to accept Singapore, and soon, violence and street riots started spreading like wildfire. Eventually, the Malaysian parliament expelled Singapore. This is when father of the nation, Lee Kuan Yew, dreamt of creating a safe haven for all, where one's nationality takes precedence over their race, religion, or ethnicity. It wasn't easy. Singapore had to overcome its geographic disadvantages and establish itself as a leader in international trade by embracing globalization, free market capitalism, education, and practical policies. Ask anyone, and they'll tell you that MPH, or meritocracy, pragmatism, and honesty is the key to Singapore's success. First, they chose the most qualified people to lead the country. Then, no matter what anyone's belief is, if it worked, they'd use it. That's pragmatism, the second pillar of Singapore's success.
As a country, they were all quite practical, whether it was to adopt some capitalist and some communist ideologies, or even mix them to make something work in their favor. Particularly in a third world country, the hardest quality to develop is honesty. Corruption is largely to blame for the decline of third world states. So after Lee Kuan Yew was appointed prime minister, he made it a point to state that nobody was above the law. That is the one crucial component contributing to Singapore's outstanding success. Now, this is what Professor Banji AKINTOYE saw, and he was able to explain that in this, content that I've been reading in the last couple of, weeks. So let's go back quickly to it again. In our new country, as we start seriously improving our educational system, we shall embark also very seriously on establishing a national youth program for the empowerment and elevation of our youth. We shall learn from the example of the country of Singapore. In the Southern Asia, up to 1965, Singapore was one of the member states of the Federation of Malaysia. Singapore was terribly poor island. It had no resources, no land for agriculture, no forest, no resources, and it even had to pipe its domestic water supply from the other province. Imagine wọ́n ọ̀tẹ̀ ní omi. Àwa ní gbogbo kìíní lórí ilẹ̀ wa. Kí ló wá dé tí a fi wà poor? Kí ló dé tá fi ní àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe crime just as we watched earlier? Kí ló dé tá fi láwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe tán ní university, ní polytechnic, àtẹni tó tẹ̀ lọ sí any of both, tí kò lè lọ sí technical school, ó jáde pé òun máa lọ kọ́ṣẹ́, tó bá kọ́ṣẹ́ tán kò rí bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ business yẹn. Because Singapore youth, most of them were little educated. In addition, Singapore's youth, most of them little educated, were a serious problem. Kò ń ṣe ilẹ̀ Yorùbá ló máa kọ́kọ́ encounter this kind of problem, but we can face it, we can deal with it, and it can transform and change the lives of our people. You will never, and I mean it, never achieve anything in that crazy country tó ń pè ní Nàìjíríà, ìlú òfò. Ìlú tó ti demanding tí ó jẹ́ ká tètè sọ pé kó máa lọ. So what I'm trying to explain to many of you this afternoon is that if we finally have a Yoruba country today, template ẹ̀gbọ́n ní Singapore yẹn is just something that can be used. Kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn tó ń ṣe, pragmatism, ẹ̀sìn Mùsùlùmí ni, ó ní idea máa mú bọ̀. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, idea lè ṣiṣẹ́ a máa lò. Ẹ̀sìn oníṣẹ̀ṣe ni, ó ní idea máa mú bọ̀. Kò sí kan tó máa takò kan. Eléyìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn wọ́n tẹ̀ value even your Muslim, even your Christianity, ká má tẹ̀tí sọ ẹ̀sìn àbáláyé. So finally, in 1965, the government of the Federation of Malaysia, níjọ́ náà lọ́hùn, decided the federation could not continue to face the problem of Singapore. Àwọn northerners ò ní lọ. Àwa la máa force ara wa jáde kúrò nínú Nàìjíríà. Àwọn ni wọ́n wà ní almost the same position láti lè sọ pé àwọn máa lọ nítorí pé àwọn ò rí kankan ṣe nínú Nàìjíríà, but àwọn tó ń darí wọn Gàmbàrí ni wọ́n, Fúlàní ni wọ́n, látijọ́ tí Buhari ti kúrò lórí oyè nísìnyí kò wá gba abẹ́rẹ́ tó ń gbà mọ́ ní UK. Abẹ́rẹ́ tó ń fún nígbà tó wà lórí oyè wọ́n ò fún lábẹ́rẹ́ yẹn mọ́. And this is the reason why ta ṣe ń sọ fún ẹ̀yin ẹ̀dọ́ wa pé ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Yorùbá nation. Ilé iṣẹ́ ọ̀rọ̀ TikTok, owó tẹ̀ ń pa lórí TikTok kékeré ni sígbà tá a bá gbalẹ̀ wa tí ẹ máa make owó bíi àwọn Singaporeans. Finally, lẹ́ẹ̀kan sí, in 1965, the government of the Federation of Malaysia decided that the Federation could not continue to face the problems of Singapore and therefore granted Singapore the freedom. Ìyẹn ni wọ́n pé grant àwa nísìnyí, even though Tinubu ló wà lórí oyè, and we hope he will be able to do something, but for me, I can only wait, and time is not on our side. The Federation níjọ́ náà wọ́n ní àwọn yọ̀ǹda Singapore máa lọ àbẹ ní kankan ṣe pẹ̀lú ẹ mọ́. Làwọn Singaporean wá béèrè pé báwo la ṣe máa ṣe àwa tá à ní omi,
ní ilẹ̀ ní kankan àwọn ọmọ wa rèé wọ̀ kàwé. How do we survive? Gbogbo eléyìí tí mo ń sọ yìí Nàìjíríà ti gba independent o 1965 August 9 ni tí mo ń ṣàlàyé yìí. Ẹ calculate padà sẹ́yìn kò tí ì pé 63 years tí Nàìjíríà ò fò tí kò lè nù di ara ẹ̀. Ìlú tó ò lè nù di ara ẹ̀ òun lẹ́fẹ́ ní kó máa tọ́jú gbogbo wa. So kí ló wá ṣẹlẹ̀? Ó di pé Singapore was expelled from the federation. So suddenly, without any preparation, without any resources, and with a youth àwọn ọ̀dọ́ rioting in the street, Singapore became an independent country in the world. Báwo ṣe gba independent wọn nìyẹn? Wọ́n wá ní ẹni tí a rí fídíò ẹ̀ lẹ́ẹ̀kan, a fi bàbá yẹn wọ̀nyí lẹ́ẹ̀kan sí. Bàbá tí ó jẹ́ ọ̀gá tí ó láti wá make announcement. Announcement kí ló wá make? Ó wá make announcement pé ẹ̀yin ọmọ Singapore wọ́n ti expel wa o. Wọ́n ti lé wa kúrò nínú federation tí a jọ wà nínú ẹ̀. Báwo la ṣe máa ṣe? Wọ́n ní ó ń sunkún sínú pé kí la ti máa sọ eléyìí? Kí lòun ṣe máa ṣàlàyé fáwọn èèyàn òun pé wọ́n ti expel àwọn ò wà prepare, àwọn ò lómi, àwọn ò nígbà, àwọn ò láwo. This was in 1965. Kí wọ́n náà lè máa wò pé ìwọ bàbá mo ní ṣépè fún ẹ bọ̀ bàbá 60 ìwọ sì wá ń sọ fún wa pé Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà dáa máa pariwo má Ọlọ́run ṣe orúkọ Ọlọ́run stupid ẹ̀yin ni ẹ̀yin ìyá 65 ẹ ṣe sọ pé káwa 40 something ká lọ máa bẹ Ọlọ́run kó bá wa tún Nàìjíríà ṣe èyí tẹ̀yìn ibẹ̀ kí ló dé tó ṣe túnṣe. Ìbéèrè ni o ẹ mọ̀ pé mo bú yín torí àdìbò àgbàlagbà. Níjọ́ náà lọ́hùn ojú bàbá náà lélẹ́yìí wọ́n ní bàbá yìí bẹ̀rẹ̀ sí sunkún sínú pé ẹ̀yin Malaysia bá má ṣe léyìí àìtí múra àìtí ìgbáradì fún láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òṣèré àwa ní sídébi pé àwa ti ní ìmọ̀ a ní knowledge ó bàbá kí tó jẹ́ kó yé wa pé ìwé ìròyìn wọ́n establish ní 1950 that means that 55 years mẹ́tàdínlọ́dún àbí kinní kan láka níjọ́ náà lọ́hùn according to bá a ṣe sọ fún mi mo ti gbàgbé má bínú. Ní Yorùbá tí exist before the fraudulent 1914 amalgamation Prophet Tibetan sì sọ lánàá àwọn tí wọ́n ní ká dúró sínú Nàìjíríà ó ti expire láti 2014 try your luck ní Nàìjíríà 100 years ni ó ti pé tó o bá dẹ̀ yẹ evidence wà tẹ́ mọ̀ pàwọn àní tó pọ̀ lọ́wọ́ torí pé púpọ̀ nù yẹn ẹ máa ń ṣẹnu ṣubúlò ìtò òye yìí tó yẹ kẹ́ farabalẹ̀ arákùnrin tó bẹ̀rẹ̀ sí sunkún sínú ni pé Malaysia ẹ bá má ṣe léyìí ẹ má jẹ́ ká lọ ní kankan àṣé tó bá tìyàn sára ògiri wọ́n ní tó bá lé ewúrẹ́ tó bá lé títí tó bá débi ara ògiri tó bá bí bàbá ẹ̀dá má tètè fi sílẹ̀ ó máa kọ̀yìn sí àánú ẹ̀ pa òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn wọ́n ti tì wá sí ara ògiri adúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa ẹ jẹ́ tún kí wọn lẹ́ẹ̀kan sí i gbogbo ọba ilẹ̀ Yorùbá láti Ọ̀ọ̀ni of Ifẹ̀ láti Àkárìgbò gbogbo yín pátápátá àmọ́ àwọn tá a fẹ́ kì í àwọn tí wọ́n tẹ̀lé bàbá wọn lóyè lọ sí ìdí ibi tí wọ́n ti ṣòkú òun làwọn tá a fẹ́ dárúkọ yìí tá a bá dárúkọ ẹnì kankan ẹ má bínú àwọn tá a fẹ́ kì í gbogbo wọn pátá ni wọ́n yọjú nígbà tí gbogbo ẹ lé kókókókókó bó ojú ẹja táwọn bá ṣe pé ṣé tàbẹ̀ sí bẹ Ọlọ́run pé Ọlọ́run gbé àwọn bá wa dìde àṣà àwọn bá máa dìde àṣà àwọn bá yẹn náà máa dìde àwọn náà mọ bó ṣe ń lọ ìyẹn lolóyè ṣe sọ pé be careful ìyẹn lolóyè ṣe sọ pé kíyàn kankan má bu ọba kankan mọ́ ẹ má bu ọba mọ́ ẹ pa àwọn ọba sílẹ̀ àwọn bá máa ṣe kí ni wọ́n wà lẹ́yìn wa mo fẹ́ mú picture wọn jáde ní o kó tó di pé màá porúkọ wọn síta lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ nílé tẹ̀ ń bẹ lóko ẹ jẹ́ àfọkànbalẹ̀ ojú ló ń kán ìbòjì òun bọ̀ níbẹ̀ òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mo sọ pé kò sí bàbá ńlá ẹni tó lè sọ pọ̀rọ̀ Yorùbá nation yìí ó ti tán ẹni tó bá ní ó ti tán òun ló máa tán torí pé kí ni ìjà tá à ń jà yìí ẹ̀tọ́ wa ní right wa ní a dẹ̀ máa jà ní àjàyè kò dẹ̀ sẹ́nì kankan tó máa kú láàrin gbogbo wa ẹ má bínú pé tí mò ń wá yẹn máa jẹ́ tẹ̀lé sí i mo kí mo ní mẹ́ni màsáyé ní mẹ́ni sí Ìbàdàn Obas CSI ọ̀dà so màá ní tètè lé sí i mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí tẹ́ má bínú pé mo dárúkọ
appreciate you properly ká tó parí ètò torí tá bá ti wà nínú program báyìí tó dẹ̀ tó hot lọ́wọ́lọ́wọ́ àti máa dárúkọ ó máa divert attention wa ní Ìbàdàn ayé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo tẹ́ bá wà now ẹ jẹ́ ká wo àwọn pictures àwọn bá wà yìí. No, nísùúrù ó mọ̀ ọ́kè ẹ jẹ́ ká gbọ́ yẹn náà mú bọ̀. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this would help us to have a conversation on the Nigerian unity. I just brought forth, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. Olórí burúkú ẹlẹ́nu ṣọ̀bọ̀rọ̀ máa lè. So nígbà tí wọ́n mọ̀ yẹn, why tí o end Nàìjíríà ní 2014? Because Jonathan was there in 2014. Ni mo ṣe sọ pé olórí burúkú ayé àtọ̀run ni gbogbo àwọn olóṣèlú wọn ní ṣoríire pátápátá látòkè délẹ̀. Ògùn lákàyè máa wọlé payé ni. Ó mọ̀ pé Nàìjíríà ti expire ní 2014. Èyí tó máa jẹ́ kí gbogbo olúkálukú máa bá tiẹ̀ lọ ìyẹn la ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó gbé yẹ̀wò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àtúnfẹ́ kẹ́yìn náà ṣe tán kẹ́ wá máa ṣe fídíò kò bí Jonathan lẹ́nu ṣọ̀bọ̀lọ̀ yìí bìkọ́ tẹ́yìn náà bá ṣe tán nísìn ṣe lẹ́ máa bẹ̀rẹ̀ sí ṣe analysis lẹ́ máa gbé microphone sẹ́nu lẹ́ máa ní Nigeria is not a country, Nigeria is not a this, Nigeria is not a that, gbogbo yẹn lẹ́yìn ti mọ̀ nísìn because ẹnu ara yín lẹ fi sọ fún wa pé ẹ believe in one Nigeria á dẹ̀ ti gbàgbọ́ pé Ọlọ́run ti gbé yín débẹ̀ kò sí nǹkan tá a lè ṣe sí yẹn oríṣiríṣi eré lẹ́yìn náà sá bẹ́ẹ̀ ṣe ṣáájò níbí lẹ lọ sí chọ́ọ̀chì gbogbo nǹkan lọ́ba yín ṣe àwọn tó wọnú omi ìtẹ̀fiṣẹ́ ṣo gbogbo ẹ̀rọ gbẹ̀rẹ̀ kò sẹ́ má parọ́ fún wa gbogbo nǹkan lẹ lò tẹ́ fi débẹ̀ kò ṣe pé ẹ kàn débẹ̀ lásán but èyí tó wá ń bà wá lẹ́rù ni pé àdéhùn wo lẹ́yìn àti àwọn Haúsá jọ ṣe kó má di pé ẹ máa tún dá wa padà sẹ́yìn torí in tó ń bà wá lẹ́rù nìyẹn because àmọ́ àdéhùn tí president Bọ́lá Ahmed ọmọlódù ọdẹ Jagabani àmọ́ àdéhùn wo ló ṣe pẹ̀lú àwọn north àdéhùn wo lẹ́jọ́ sign ṣé àdéhùn pé máa ṣe tèmi tán èmi ló kàn má dẹ̀ dá padà tó bá jẹ́ pé àdéhùn yẹn ni ọmọ Yorùbá ẹ má ẹ̀ka dúró de Bọ́lá Tinubu o ẹ má ẹ̀ka dúró de bàbá yẹn o ẹ jẹ́ ká tètè súnmọ́ ọ̀rọ̀ Yorùbá nation yìí ká pariwo síta ní tó ń ṣe wá àti ní ta fẹ́ o ṣe ní gbogbo àwọn bàbá jẹun sókè jẹun sílẹ̀ àwọn jẹun sókè jẹun sílẹ̀ ó ti yé yẹn ti mọ àwọn bàbá yẹn àwọn yẹn ti fi àwọn bíi Bọ̀dé Jọ jẹun sókè jẹun sílẹ̀ àwọn bàbá yẹn ti ṣe kí ni wọ́n ti fi ọ̀rọ̀ Nàìjíríà jẹun sókè jẹun sílẹ̀ bí wọ́n ṣe máa lọ máa interview wọn títí tó máa fi tọ́lọ́jọ́ máa fi dé nìyẹn kọ́ lọ́ fún gbogbo ọlẹ́mìí gúngùn gbogbo wọn pátápátá gbogbo àwọn bàbá yẹn Afẹ́nifẹ́re gbogbo wọn ti dàgbà Ọbásanjọ́ fashion ṣe ìdíkà gbogbo wọn ti dàgbà bí Charles ṣe máa lọ máa gbé microphone ẹ̀rí pé tó bá gbé kinní sí wọn létí kan ṣe náà máa jábọ́ òdó létí wọn mọ́ àgbà ti dé so àwọn èèyàn máa bá yín sọ̀rọ̀ kọ́ restructure Nàìjíríà but jẹun sókè jẹun sílẹ̀ ni wọ́n so ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ọ̀rọ̀ èmi àti ẹni kò ní kankan ṣe pẹ̀lú Jonathan ti ṣayé ara ẹ̀ ó lè ní bó ṣe wà yẹn ó ti jẹun múlẹ̀ ni nígbà tí PDP wà níbẹ̀ ó múlẹ̀ ni gbogbo owó pátápátá Dasuki gate ẹ ti gbàgbé ni ẹ ní rántí mọ́ ìgbà tó yẹ pé owó tó ń jí ti pọ̀ jù báwo la ṣe máa rántí Dasuki gate gbígbà Jonathan ni tọ́nà ń pọ́nwó fúnra wọn èyí kan ti kúnnu wọn èyí tó ní AIT kí lorúkọ ẹ̀ rán mi létí èyí tó ní AIT ṣèbọ́ gbówó fún gbogbo wọn ní kìíní kan billions bọ́ ṣe gbé fún wọn nìyẹn FFK olúkálukú wọn á máa ṣẹnu ṣòbòlò ìwà wọn máa ṣe analysis Nàìjíríà analysis yẹn lọ ṣe títí tàfi débi ta délé nì so now a need láti continue Jonathan Opo ká fi Jonathan sílẹ̀ gbogbo kò fẹ́ kó yé yín pé
ẹ wo bí ti Singapore bóun ṣe ń sunkún ó ń sunkún sínú picture lẹ́wọ̀n yẹn pé àwa ni wọ́n expel yìí àṣẹ nǹkan tó dáa ni fún wọn. So ìwọ́n tó ń sọ pé ṣé ta bá kúrò ní Yorùbá nation ṣó máa favour wa kò yẹ ni torí pé tí àgbọ́yé yẹn bá yẹ dáadáa wàá mọ̀ pé ó pé wa ká kúrò ní Nàìjíríà dànká wà ní Nàìjíríà lọ ká máa ṣe kí ni ká máa tanra wa. So ẹ jẹ́ ká kí àwọn ọba wa lẹ́ẹ̀kan sí i mo kí wọn lánàá appreciation ni a fi kí wọn lánàá ká tó ṣe kí ni ká tó kí wọn dáadáa lẹ́nu pé ẹ̀yin kábíyèsí wa kí adé pẹ́ lórí kí fìlà pẹ́ ní ẹsẹ̀ àbí fìlà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ti báwo wọn ní ká dé pẹ́ lórí ìrùkẹ̀rẹ̀ kó gbómọ yín lọ́wọ́ gbogbo bàtà yín gbogbo àwọn tó wà lágbègbè yín tẹ̀ ń tọ́jú àwọn olórí burúkú politician ló ń dá wàhálà lẹ̀ àwọn ni wọ́n fẹ́ jẹ́ kí ẹ ní àṣẹ ọ̀dọ́ yín láṣẹ láti máa wà olórí burúkú àwọn politician. So mo kọ́kọ́ lọ kí bàbá wa kábíyèsí wa His Royal Highness Ọlátúndé Ògíní the Olódògbò of Odògbò Ìjẹ̀ṣà. Bàbá yẹn sójà ni sójà sì wà lára ẹ̀ ó ní gbogbo abẹ́rẹ́ sójà ẹ̀wọ̀n ní ọgbọ́dọ̀ tún máa sọ̀rọ̀ ju bó ṣe yẹ lọ pẹ̀lú àwọn ọba wa bó bàbá yẹn sọ̀rọ̀ níjọ́ tí bàbá wa Olóyè Ìgbòho ó ní wọn ní wéèrè àṣé wéèrè tí ó ń sọ yẹn àṣé bàbá wa Tìbẹ́tàn náà sọ̀rọ̀ lánàá ó sọ̀rọ̀ ilẹ̀kùn bàbá yẹn ní wéèrè ní gbogbo wọn wéèrè ẹ jẹ́ kí àwọn ọba náà lẹ́ẹ̀kan sí wọn kí His Royal Highness bàbá mi Ọlátúndé Ògíní the Olódògbò of Odògbò ní ìlú Ìjẹ̀ṣà. Látara bẹ́ẹ̀ mo lọ sí ilé mo kí bàbá wa ọba Ọládipúpọ̀ Kọ́ládé Olúpòtì of Ìpòtì ní ìlú Èkìtì. Látara bẹ́ẹ̀ mo tẹ̀síwájú mo kí bàbá wa ọba Joseph Adébáyọ̀ Adéwọlé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ìyẹn ni Ọwá Ajérò of Ìjérò ní ìlú Èkìtì. Ọba Johnson Fọlọ́runṣọ́ Adéríyè Aláyégún of Ayégún nílùú Èkìtì. Ọba Moses Akínwándé Ògúnlànà Oníkòyí of Ìkòyí Èkìtì àwọn ọba mẹ́rin ni wọ́n tẹkọ̀ wá nílùú Ìbàdàn níjọ́ tá à ń sọ yìí. Mo tẹ̀síwájú mo kí bàbá wa tí wọ́n gba gbogbo àlejò pátá sí ìlú Ìgbòho bàbá dáadáa àwọn bàbá tó rànà tọrọ èní àwọn bàbá tó dúró ti Olóyè Ìgbòho pé gbogbo ẹni tó ń bọ̀ wá bá wọ́n ẹ ṣe ayẹyẹ ní ìlú Ìgbòho gbogbo wọn pátá ni wọ́n máa padà sílé kò ní sí nǹkan tó máa ṣẹlẹ̀ àwọn ọba ló mọ bó ṣe ń ṣe má máa béèrè pé báwo ló ṣe ṣe ìyẹn ló ń fi pè ní ọba ọ̀nà oníbodè Abdulrasheed Adétóyọ̀sí Aníkúlápó àwọn ní ọ̀nà oníbodè of Ìgbòho land àwọn ló di gbogbo Ìgbòho mú àdúpẹ́ fún bàbá yẹn ṣe kí ni ó dúró tán àwọn bàbá yẹn dúró tán nítorí pé àwọn bàbá yẹn wọ́n rànà wọ́n rèní wọ́n dúró ti ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Irúmọlẹ̀ mo dúpẹ́ fún ọba oníbodè ọ̀nà oníbodè of Ìgbòho land. Àwa wá sísàlẹ̀ ọba Kẹ́mta bàbá dáadáa àwọn bàbá tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá jẹ wọ́n lógún ìyẹn bàbá wa the Olú of Orílẹ̀ Kẹ́mta His Royal Majesty ọba Adétòkùnbọ̀ Tẹ́jú Oṣó mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí yín. Àníṣe mo tẹ̀síwájú mo lọ kí bàbá wa ọba Francis Àlàó Akínbọ́lá the Olúgbọ́n of Orílẹ̀ Ẹ̀gbọ́n àwọn tó ní deputy chairman ọba councils ìyẹn nílùú Ọ̀yọ́ bàbá ẹ̀ bá wọ UK bó bá dé láàárọ̀ yìí a ní Kóìkì mọ̀ ní kó yọjú sí mi o mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé mo ti wọlé kí n kí ẹni o torí pé ọba náà níyàn máa kọjá wájú ilé ọba tó máa kí ọba dé London a máa pè mí bíbà tó yẹ pé màá ti wọn mọ̀lẹ́bí ni wá ìfẹ́ tó ní sí mi náà ni kò ní bàjẹ́ fún yín bàbá mi ìyẹn bàbá wa ọba Francis Àlàó Akínbọ́lá the Olúgbọ́n of Orílẹ̀ Ẹ̀gbọ́n. Mo wá kí bàbá àwọn bàbá kan wà ọba Bàrígà Jagunmólú Third of Ṣómólú Bàrígà ọba Gbọ́láhàn Tímsì pẹ̀lú gbogbo àwọn ọba tí àdárúkọ gbogbo yín pátápátá náà ni à ń kí àníwọ̀n níwèrè ẹnu bàbá wa Tìbẹ́tàn ni mo ti gbọ́ lánàá àti bàbá yẹn náà á máa sọ̀rọ̀ rẹpẹtẹ báyìí bàbá yẹn ní wọ̀n níwèrè àbí bí awèrè dẹ̀ ni wọ́n ni ẹ jẹ́ a gbọ́ díẹ̀ lára tí bàbá Tìbẹ́tàn sọ lánàá ká tó tẹ̀síwájú. Kóìkì ni mò ń jẹ́ Ọláyọmí Kóìkì mo ní èmi ṣì ni agbẹnusọ Olóyè Ìgbòho tásìkò bá tó àtúwá make announcement for now appreciation lọ ní ká kí gbogbo àwọn ọba lánàá pé wọ́n ṣe gan ni wọ́n kọ́ àdúró tì wá àdúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ìrìn àjò tá à ń bá lọ Yorùbá Nation Awareness ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ni Henry Babe sọ pé ó ní Koiki you said something really important and notable how come Buhari
has discontinued getting treatment in the UK. That is my today's takeaway. That's it. Adé o gbọ́dọ̀ mú kọ̀kọ́ kúrò lórí program mi. Ṣé bàbá olórí burúkú somebody bó ṣe ń change ìràwọ̀ ẹ̀ bó ṣe ń change skin ẹ̀ oríṣiríṣi image ló wà nípa Buhari ìkan lélẹ̀ Buhari kan lélẹ̀ tẹ̀rí Buhari kan tún lélẹ̀ ṣé bàbá ìgbà míì fingerprinted ìkànnì àgùn ìgbà míì akéré ìgbà míì àdàbí pé kankan yọ sí gẹ̀gẹ̀dẹ̀ ọrùn ẹ̀ báyìí bí ó kú ni ó wà láyé ni àmọ́ bọ̀ látọdún kan nísìn Buhari ò wá sí London wá gba abẹ́rẹ́. President Buhari has not traveled to UK for medical treatment. How come? Somebody that was coming every 3 months to come and change his tooth, to come and take injection, all of a sudden he's fit, he's strong. Buhari mani queen olórí burúkú ọmọ Fúlàní tó fẹ́ lọ pa ó fẹ́ pààyàn tiwa sílé tó ń pè ní olóyè Ìgbòho one bastard. Ọmọ Yorùbá tí wọ́n sọ pé can you imagine kí ọmọ Yorùbá máa sọ pé Buhari ti gbé dọ́ọ̀bù lọ mo ṣeré ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn. Ọmọ Yorùbá ní Tinubu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣé mo ní fídíò yẹn níbí báyìí ó yẹ kí n ṣó yín gangan ní fídíò yẹn ní ṣá ó dà ẹ jẹ́ kí n play ẹ̀ lọ níbí báyìí ó bọ̀ ó yá gbóhùn sókè kí ló sọ ní sùúrù má ti ní sùúrù ó ní Buhari ti gbé lọ́ọ̀bù lọ mo ò rí rẹ́rìí láyé mi kọ́ ọmọ Yorùbá máa sọ pé Buhari ti gbé lọ́ọ̀bù lọ ẹja gbọ́n tó sọ̀rọ̀. àtọwọ́ mọ́ bí ọ̀tá báyìí pé kó lọ ra bí ọ̀tá wa bí ọ̀tá ń sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ́ bí ọ̀tá omi tá fi dáná omi tá fi dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira. ẹ má bínú mo fẹ́ jù lọ sí orí Facebook ni so that mo fẹ́ ká rí expression ni arákùnrin yẹn tó ṣe ń ta papapapapapa pé kí ló tún ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀. nígbà tẹ́ ẹ̀ ta bí ọ̀tá láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún dákọ́lé ló máa tà. ní tó bá wọn ní kọ́ta. kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù. àtìgbà tí Buhari ti pọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù lọ ló ti gbé ìfẹ́ lọ. Can you imagine kọ́mọ Yorùbá máa sọ pé àtìgbà tí Buhari ti lọ ló ti gbé lọ́ọ̀bù lọ pé Buhari tí gbogbo wa ń complain pé Buhari ò dáa wọ́n wá nígbà tí Buhari ti gbé lọ́ọ̀bù tó ti lọ ló ti gbé lọ́ọ̀bù lọ. How did we get to that stage? Ìyẹn la ṣe ń sọ fún President Bola Tinubu ẹ má jẹ́ kí ọ̀rọ̀ afẹ́pin Nàìjíríà ẹ má jẹ́ káwọn nọ́dánà kọ́ fà yín lẹ́pọ̀n ẹ jẹ́ kẹ́ make decision ní kíákíá kólúkàlùkù máa ń lọ àjọṣepọ̀ wa kò lè dán mọ́rán àwa àti Fúlàní àkínṣe kan náà òun lọmọ Yorùbá ní látìgbà tí Buhari ti lọ nísìn ló ti gbé lọ́ọ̀bù lọ Buhari ṣe lè gbé lọ́ọ̀bù lọ President Buhari ṣe lè gbé lọ́ọ̀bù lọ can you imagine kọ́mọ Yorùbá máa ní látìgbà tí Buhari ti lọ ló ti gbé lọ́ọ̀bù lọ mo fẹ́ ka rí fídíò yẹn bí bọ̀bọ́ yẹn ṣe sọ̀rọ̀ gangan ni but while that is coming on ẹ jẹ́ ká lọ gbọ́ àṣewèrè wà ẹnu bàbá Tibetan ni mo ti gbọ́ lánàá ó dà pé fídíò yẹn ti lóòdù tó ẹ jẹ́ ká sáré ní sùúrù gbẹ́nu sọ̀hún ní sùúrù kí ló ń pọn ẹ lójú ní sùúrù ẹ jẹ́ ká lọ gbọ́ fídíò arákùnrin tó ń pariwo ní sùúrù láìkì kẹ́ máa rọ́ọ̀ṣẹ̀ ń tẹ̀wá Nàìjíríà nígbà tẹ́mi pariwo tí mò ń fẹ́ fún ẹni mo fẹ́ wá dọ́gunlẹ̀ ni ìwọ má dò ní láti sọ pé ó fẹ́ dọ́gunlẹ̀ o kò sẹ́ni kankan tó máa dọ́gunlẹ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò ẹ jẹ́ mute mic mi. àbáyé pé kó lọ ra pure water wa pure water ń sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ pure water omi tá fi ń dáná omi tá fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù Lagos State yìí kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ń ta pure water láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún dákọ́lé ló máa tà kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù ló ti gbé ìfẹ́ lọ kò sífẹ̀ẹ́ mọ́ ìnira ayé ti pọ̀ ju epo wọn àsọ̀rọ̀ gàrí wọn àsọ̀rọ̀ gbogbo nǹkan wọn àsọ̀rọ̀ ṣé pure water omi tá a mu lẹ́tún jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ibo la ń lọ báyìí níbo la ń lọ tó bá epo
gbógun la máa jà tí gbogbo èyí máa fi solve tó bá gbógun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù ń jẹ yìí táàfin ní jẹ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá máa kú kó kú ẹ tó bá máa yè kó yè ìnira àtẹ́ni wọ́n lára yóò ti pọ̀ jù ẹ̀yin nìkan lè gbádùn kí ló ṣẹlẹ̀ gan ṣẹ́ ilẹ̀ gbé wáyé wọlé síbẹ̀ ni why we stop to be like this. ẹ̀rọ pẹ̀lẹ́ kọ̀ọ̀kan ìyá máa ráhùn kọ́mẹ́ǹtì tó lè pààyàn lẹ́rìn ìyá mi bólúwa ti fẹ́ ní is Buhari have love before now you are saying Buhari don carry love go. Eunice mokie sister mi ó tọ́jọ́ mẹ́ta I've not seen you on the platform for some time. I guess it's work mokeyin Biafra we stand together no worry about anything wey Yoruba people dey talk we dey gidigba together. Some Yoruba people dey talk takataka tokotoko èmi àti Biafra lẹ̀pa bí ṣúgà níbi tó bá lọ lèmi lọ àkókò níjọ ṣe government Biafra náà ń fẹ́ lọ ẹ jẹ́ kó máa lọ náà àbí bẹ́ẹ̀ kọ́ àní Buhari has not returned back to UK in the last 1 year ọmọ Yorùbá wá ní ìnira yìí ti pọ̀ jù láti ìgbà tí Buhari ti gbé love lọ which kind love Buhari give us which kind love you can see why we are saying that wèrè la máa fi pọ́ọ̀tì wèrè ọ̀tẹ̀mí kọ́ lẹ́ máa ti gbọ́ yẹn lẹ́nu ẹ̀ ẹjẹ́ agbọ́n tí Prophet Tibetan sọ a máa padà sọ́dọ̀ arákùnrin máa download fídíò yẹn a lè máa gbọ́ léraléra ó ní àtìgbà tí Buhari ti gbé lọ́ọ̀fù lọ can you imagine bàbá mi Òkìkí Ọlá ní love indeed how can Buhari take love ṣé Buhari wá gẹ́gẹ́ bí èèyàn animal kingdom ẹjẹ́ agbọ́ Tibetan díẹ̀ torí pé bọ̀bọ̀ ìtẹ̀nu ó wá ní tó bá jẹ́ ogun la máa jà ogun wọ̀lá jagun kọ́kọ́ o. No war níjà ogun kò sẹ́yìn Yorùbá nation kájọ púṣẹ̀ gbogbo ẹni tá a bá ní support voluntary donation ò dáwó fún Koiki fún Yorùbá nation owó Ọ̀rànmíyàn mẹ́wàá yàtọ̀ sí ọwọ́ Koiki pé ẹ fún wa lówó ẹ má mix ẹ papọ̀ o ẹ jẹ́ ká gbọ́ra wa yé o support Koiki it is independent you have the right to support and you also have the right not to. Aláìsíkiri ti dé àwọn ọmọ òdu ọ̀dẹ̀ sí níwájú dáa àwọn ọlọ́dẹ̀ ń wọlé dé yìí o àwọn ọmọ òdu ọ̀dẹ̀ wọlé dé o hello how are you how was school today wọ́n wọlé dé o mo sì fẹ́ ní pé aláìsíkiri tó wá ń kọrin yìí àṣẹnu ọ̀nà lọ́wọ́ so ẹ ti mọ̀ nísìnyí pé àwọn soundtrack kan máa jáde lẹ́yìn safety domain Buhari màálù wọn nígbà tí Buhari ti gbé lọ́ọ̀fù lọ ẹ̀kọ́ àtàrọ̀ wọn ní Buhari ti gbé lọ́ọ̀fù lọ mọ́ òrírú ẹ̀rí which kind love Buhari have before that is the damage that is what and how Yoruba people are thinking how are you wọ́n ti dé kí ló ti ṣẹlẹ̀ ẹ̀kọ́ àtàrọ̀ so àbí as God ẹ jẹ́ ká túbọ̀ bọ̀bọ̀ ẹlẹ́kan sí ó wá ní tógun wá tójú ogun ọ̀là ń jà àjà ogun o kò sẹ́ni kankan tó máa ja ogun àfẹ́ ogun máa ń dá wàhálà lẹ́nu ó wá ní tó bá jẹ́ ogun la máa ṣe irú ogun wọ̀n yẹn àfẹ́ ogun o mo kí gbogbo èèyàn mi lẹ́ẹ̀kan ṣe má bínú a ṣe ń bẹ́tò yẹn náà lọ ó wà pé soundtrack máa wá látẹ̀yìn pẹ̀lú àwọn ọmọ òdua tó ti dé nísìn gbogbo ẹni tó bá fẹ́ support wa ẹ má jẹ́ kó pẹ́ ẹ fi ìrànlọ́wọ́ yẹn kẹ́ fi ṣe gbogbo ẹni tó bá ń ṣe náà kò ní tán níbẹ̀ fún yín a dúpẹ́ lọ́wọ́ yín without you kò sí àwa ẹ̀yin ni ẹ jẹ́ backbone fún Koiki Media torí pé láti bí ọdún 3 nísìn wọ́n ní ká lọ ṣiṣẹ́ mo ní àṣìṣẹ́ ẹja àjókòó ti Yorùbá nation tí wọn náà bá ní ìdòwò Yorùbá nation jáde kó máa pariwo káwọn ọmọ Yorùbá máa dáwó fún ẹ kó mọ bó ṣe rí so ẹja fi arákùnrin sílẹ̀ mo fẹ́ ká gbọ́ bàbá ẹ̀ díẹ̀ 58 minutes ni a nílè gbọ́ gbogbo ẹ̀ mo kákọ̀ gbọ́ díẹ̀ nínú kan tí bàbá yìí sọ ìyẹn Prophet Tibetan mo polówó church fún ẹ mo dẹ̀ polówó wàásù kọ̀ọ̀kan fún ẹ ọ̀rọ̀ tó bá sọ ń bẹ̀ èyí tó bá wùn ẹ̀ kó gbọ́ èyí tó bá pé gbọ́ ó lè jù sínú dustbin. With the capability and the way you have behaved, you will be the leader of the people. You lead the people. Then when you're going to lead the people, what you are doing before, do it more. What are you doing before? Reading the word of God. Shopify's point of sale system. Because you are what? You are mad. Babawa Sun Odu wọ́n ṣe gan ni pẹ̀lú super chat wọ́n ní in the first place Buhari did not bring love Buhari bring first class hatred colonization jihadists
terrorist and genocide. Ẹ jẹ́ ìyọ ojú ẹ̀ kúrò lẹ́yìn mi jàre. Èèwọ̀ àmọ́ bí tọmọ Yorùbá ń sọ pé Buhari gbé lọ́ọ̀bù lọ. Lọ́ọ̀bù wo ni Buhari fún wa tẹ́lẹ̀? How did we get to where a Yoruba person is saying Buhari ti wá gbé lọ́ọ̀bù lọ? Irú ọ̀rọ̀ jágbajàgba wo nìyẹn? Bọ̀ kí la fi ṣe sí? Ẹ já padà sọ́dọ̀ bàbá wa Tibetan kápọ̀ gbọ́ díẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tó sọ lánàá. Why did you enter the room, a single narrow room with Oluwole for deliverance? Who gave him the authority to do deliverance? Òun ara ẹ̀ àtọ̀ alátọ̀nà kó sínú ìyàwó ẹ̀ tó fi bímọ. Ó dẹ̀ ló ń gbàdúrà fún àwọn èèyàn káwọn èèyàn ọlọ́mọ bí káníwèrè Olúkọ̀yà. Ó ní physician heal thyself. Nígbà tákọ́ bẹ̀rẹ̀ chọ́ọ̀chì olóògbé bàbá bàdá sí wà láyé. Àwọn sẹ̀lẹ̀ máa ń ṣe nǹkan tó dàbí wèrè. Wèrè pọ̀ nù sẹ̀lẹ̀ o. Àti láwọn tó ti bí lọ tó jẹ́ wèrè. Nígbà tí wọ́n máa ti jẹ́ níbí lídà ni wọ́n. Nígbà tí wọ́n lọ fowó olówó àtowó tí wọ́n jí tí wọ́n fi ralẹ̀. Wọ́n dẹ̀bẹ̀ sí wọ fọ́kànnà. Ẹ jọ̀ọ́ nígbà tó ògorí òkè lẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta tó ránwọ́ fọ́kànnà. Tí ìyàwó ẹ jíṣẹ́ ní sẹ̀lẹ̀ tó dẹ̀ lọ́rọ́ fọ́kànnà kí lálẹ́ pé wèrè. Hallelujah. Ó ní ọ̀rọ̀ òtí ẹ̀ bá tèèyàn mú àti ẹ̀rí ibi tí gómìnà ti sọ̀rọ̀ kárí intelligence ẹ̀. Ó dàgbé Sanwó-Olú òtí ẹ̀ ní intelligence ọjọ́ tó. Ẹ rí pé ẹ bá bọ̀ ọ́ gómìnà yẹn ó ní Sanwó-Olú ò ní intelligent wèrè ẹja gbọ́ díẹ̀ sí i. Mo sọ fún yín pé country yẹn bí bàbá mi Sanwó-Olú ṣe sọ kọ́mọ Yorùbá máa sọ pé Buhari ti gbé lọ́ọ̀bù lọ Buhari tó gbé polarization wá tó ṣí bọ́dà tó jí gbogbo owó tó lọ ṣe Niger train tó ṣe gbogbo ọ̀nà tí wọ́n lọ́rùn ó wá kọ́ àwọn jihadis wọlé èèyàn kan wá sọ pé Buhari ti gbé lọ́ọ̀bù lọ ṣe rí pé a ti wà ní problem ẹja gbọ́ wèrè tó ń bẹ nínú Nàìjíríà látẹnu Prophet Tibetan mo ò polówó ẹ̀sìn fún ẹ kò farabalẹ̀ kó gbọ́n tó bá ń sọ èyí tó bá fẹ́ rí lò bẹ́ẹ̀ kò gbọ́n náà ẹ̀. That intelligence Sanwó-Olú ti kú hallelujah ẹ̀hún náà ló ti ẹ̀ wá gbédè kò ń sìn ó ń wọ trainer sí Dàsíkí ó ń wọ trainer ságbádá Peter Ọbásanjọ́ tó ti ní wèrè ti pẹ́ ṣẹ́rí àti wèrè ló ń ṣe lórí wa gbogbo àwọn tí. mo rẹ́rìn mo fẹ́ yó nínú ilé lánàá èmi nìkan mo wà lólé mo rẹ́rìn bá mi rẹ́rìn ó ní wèrè ní tọ́pìkì ẹ̀ lánàá ó ní Sanwó-Olú ń wọ trainers sórí Dàsíkí wèrè mo sọ fún yín pé wèrè làwọn politician yín wèrè wà lórí wọn wèrè àwọn yẹn ni wọ́n expect àwọn wèrè tó yẹ kọ́kọ́ lọ sí àrò ọmọ àtọ́jú àní mo rẹ́rìn mo fẹ́ yó lánàá ẹjẹ́ agbọ́ díẹ̀ sí i àbẹ́ ìgbádùn ẹ̀ ni ṣé ká múùfù kúrò lórí eléyìí ẹ̀ fẹ́ gbọ́ wèrè ẹ̀ fẹ́ gbọ́ àwọn wèrè oríṣiríṣi àwọn wèrè tó ń jí owó tó ti fẹ̀mí èèyàn wọ́n mú odindi èèyàn wàá lọ bí ìgbà tó ń lọta kò sí wèrè ni wọ́n àwọn fẹ́ débi tó ń lọ àwọn yẹn ló wá ní kó ṣàánú ẹ wọn ò ní ṣàánú àwọn wèrè ìyá mi bọ́dọ̀ wá ti fẹ́ ní wèrè ṣe wọ́n àwọn wèrè 20 years Lagos Ibadan expressway àwọn wèrè wọn ò ní rí pé wọn ò ní mọ̀ pé wèrè lè kọ́ fix ibẹ̀ yẹn wọn gbé fún intelligent people àwọn intelligent people ń bẹ nílé o tẹ́ kọ́ gbé fún bọ̀ wèrè ni wọ́n wá gbé fáwọn tí ó tún jẹ́ wèrè bíi tiwọn àwọn wèrè gbogbo tó wà nílẹ̀ nísìnyí wọn náà fẹ́ ṣe coastal nínú gbogbo tó ń lọ nínú Nàìjíríà wọ́n fẹ́ ṣe títì láti Lagos lọ sí Kaduna àbí Calabar ẹ̀rí pé wèrè ni wọ́n àní wèrè ni wọ́n Badmus nínú pé we dey listen ẹ fẹ́ gbọ́ wèrè oyè ẹjàjọ máa gbọ́ lọ ẹ̀rí kan pa mí níṣẹ́ ẹjàjọ gbọ́ àdìgbò láwọn bá mi rẹ́rìn lẹ́nu èmi nìkan mò ń dá rẹ́rìn lánàá èmi náà àbí èmi rẹ̀ mi ṣe wèrè o àwọn ní wèrè. tí wàá gbé Nàìjíríà wèrè ni wá custom wèrè navy wèrè sójà wèrè oníbàwọ̀ ọ̀gá. wípé cruise lọ́rọ̀ Nàìjíríà easy ó wà ń bẹ̀ ó yẹ jẹ́ máa kí n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó ní custom wèrè sójà wèrè
ọlọ́pàá wèrè gbogbo wọn wèrè ẹ̀rọ ọlọ́pàá tó gbà mọ́ lọ́wọ́ ẹ̀ ó ní wọ́n ti gbà mọ́ lọ́wọ́ mi o wọn náà méjì tó kù kan àwọn yẹn wọ́n ti fèrè fẹ́ wèrè country yẹn ni wọ́n wá ń sọ pé ká fix bí àwọn ni wèrè tó wà náà tó fẹ́ fix ẹ̀ kí ló ń pàdé owó mátì lẹ́rìn ẹ ti wá sọ program yìí di àwàdà báyìí mọ́ mi lọ́wọ́ o ìyá mi Margaret ní wèrè ní gbogbo wọn lápá ẹni tó bá fẹ́ pè wọlé nọ́mbà nìyẹn lórí program ìyá mi Bólúwa ti fẹ́ kílẹ̀ sọ ẹni wèrè are the ones ruling us àwọn wèrè wọ́n ní ìyá kan lánàá ó lẹ́yìn tó tara ìṣẹ̀tàn níbi tó ti rọra ń mánéjà rẹ̀ ó wá jánà mọ́ ọlọ́kadà bá gba ní Ìbàdàn lánàá ẹ̀gbọ́n mi George Abiodun ló post ẹ̀ sórí page ẹ̀ ó ní gbogbo èèyàn wò lọ báyìí ni kò sẹ́ni tó fẹ́ ràn lọ́wọ́ kò ń ṣe pé ìyá yẹn ya wèrè o ó ṣẹ̀ tajà tó ṣẹ̀ ó wá jánà mọ́kadà lọ́wọ́ wèrè country ní Ìbàdàn lánàá ẹja àjọgbọ́ sí i ó kọ́ ẹ pé bí ṣe ń gbọ́ yẹn mò ń rẹ́rìn láàrin méjì ní ẹja tó. báwọn ọ̀gá àti tẹ́mi ẹ̀ o àmàmọ́ ọlọ́fọ́gà alábòjá o àmàmọ́ ọlọ́gá àbọ̀kẹ́ni o èyàn l'Àtíkù fi gbá wọn Àtíkù ṣe wèrè títí ní custom ó tún lọ ṣe wèrè as deputy ó tún fẹ́ ṣe wèrè as president àlegbà nítorí pé ọgbà àrò la ṣe máa gbá Àtíkù lọ́gbẹ̀gbẹ̀yìn hallelujah alébóyè wèrè Oyèdépò wèrè. bàbá yìí ọ̀rọ̀ bàbá yìí ti fẹ́ pọ̀ díẹ̀ o èwo tún làwọn pásọ̀ tó tún pè mọ́ ìyá mi Kẹ́mi bẹ̀ẹ́ náà wà lórí ètò everybody dey mad ṣe é pé nígbà tí mo sọ pé tí máa ní mad people all over the place àbí bàbá ṣe máa ń sọ òyìnbó yẹn wàá máa ní Kóìkí òmò tó ń sọ ṣe mọ̀ pé mi lè máa ń sọ nígbà yẹn bí 3 years ago pé mo ní problem ẹ rántí nígbà tí mo bẹ̀rẹ̀ pé àbọ̀bọ̀ yìí ẹ ní mo lọ sí hospital àṣẹyìn ní wèrè tìbẹ́tọ̀ ti sọ fún mi pé ẹ̀yin ni wèrè gbogbo yín ni wèrè kò ń ṣẹ̀yìn èèyàn tiwa o àwọn tó bá sì ń bílíìpù Nàìjíríà wèrè ní yín ẹ̀yin wèrè zoo country wèrè country mad people all over the place wèrè Àtíkù láti 1992 ló ti fẹ́ jẹ president ó jí gbogbo owó ní custom Nàìjíríà tí ó jẹ́ pàwọ́ la ní nílẹ̀ Yorùbá Àtíkù gbọ́n gbogbo owó olùbẹ̀ jáde mad people all over the place àṣegbà tẹ́mi máa ní mad people all over the place àṣe bàbá tí ìbẹ́tọ̀ ṣe máa bá mi ṣàlàyé ní èdè Yorùbá wèrè mad tó bá ní mad wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀ mo sọ fún yín pé country tí kò nífẹ̀ẹ́ yín ìwọ wá ń sọ pé ò nífẹ̀ẹ́ ìkan wá sọ fún wa nísìnyí pé Buhari gbé lọ́ọ̀bù lọ Buhari out of everybody tó bá dárúkọ ẹlòmíì tó bá dárúkọ sí bàjọ́ àṣìlè mánéjì ọmọ wa ní ọmọ wọn kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká gbé lẹ̀kẹ̀ sídìí ẹlòmíì ẹ ti gbé lẹ̀kẹ̀ sídìí Tinubu báyìí o ta ló máa wá yọ lẹ̀kẹ̀ Tinubu báyìí o a ti gbé lẹ̀kẹ̀ sídìí Tinubu o Tinubu ti wá débẹ̀ wèrè mad people all over the place kí ló ń pa ìyá mi Táíwò Kíkẹ́ ṣé bí ṣe ṣe lẹ́ẹ̀kan yẹn ni ṣé mo ṣe sí á ni àbí Kóìkì a máa gbé lẹ̀kẹ̀ sídìí Tinubu kò sí nǹkan tẹ́ máa ṣe sí Tinubu máa débẹ̀ jagaba ẹ̀rí wá ṣe fún ní South Africa lánàá odindi president ọkọ ìyàmórí ẹ̀mbẹ̀ wèrè Peter Sunday Sami kí ló ń pa yín lẹ́rìn bàbá mi sun òdù ẹlẹ́dẹ̀ fún mi lówó ẹni in the first place Buhari did not bring law àwọn ọmọ Yorùbá ló gbé lọ́ọ̀fù wá ẹ jẹ́ àgbọ̀ bàbá ó sọ̀rọ̀ kápí lánàá mo rẹ́rìn mo fẹ́ yó ó láwọn fi kankan tí mo kọ́ọ̀tì jáde bẹ́ẹ̀ èmi ni mo kọ́ọ̀tẹ̀ iṣẹ́ tèmi nìyẹn ìyẹn rọ̀ mí lọ́rùn wèrè àwọn nídìí oníkúrú náà ìyá mi Bólúwa ti pẹ́ àwọn Yorùbá tẹ̀ ń sọ lọ́sàn ọ̀sán àdẹ̀dáwẹ̀ dáadáa tó bá pẹ̀lú ẹ̀ láwẹ̀ ni àwẹ̀ àti já ni wọ́n náwọn nídìí kúrú náà ẹ bá wa gbé lẹ̀kẹ̀ sídìí Tinubu la bá gbé lẹ̀kẹ̀ sídìí Tinubu báyìí ilẹ̀kẹ̀ ti wà nídìí Tinubu báyìí ó wá pẹ́ni tó máa já báyìí ẹ jẹ́ ká tètè ya já torí ibi tí Tinubu ń gbé wa lọ báyìí kò sẹ́ni tó mọ̀ ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà àwọn ọmọ ló ti dé láti iléèwé but how was school today? Did you have lunch? Yeah. How was the lunch? It was good. What did you have in school? I forgot. You forgot? Yeah. What did you do in school today? Did you do maths? Yeah, we done math. And English? English, PE. And PE. All right, good. And phonics. And phonics? Yeah. Yeah, lóyìnbó ń ṣe máa ń dàbí àfinúfẹ́mú ẹ̀rọ àwọn tó fi jalè tó ń fi mú sọ̀rọ̀ wọ́n ti mọ̀ pé mú la máa fi ń sọ̀rọ̀ nílùú yìí.
wọ́n má gbélẹ̀kẹ̀ sídìí ẹlòmíì o kí n gbélẹ̀kẹ̀ lọ sídìí ẹlòmíì o wọ́n bá gbélẹ̀kẹ̀ sídìí Tinubu báyìí nísìnyí gbogbo àtiwọ́ one chance bàbá ti bẹ́ tàn ẹ bá ń gbóhùn sókè bàbá. àwọn tó rùlù tẹ̀lé bàbá wèrè. bàbá yìí máa dá wàhálà lẹ́ o ẹ mọ̀ pé kọ́kọ́ dárúkọ àwọn kan kí n má fẹ́nu tèmi tún dárúkọ ó ní àwọn tó ń rúlù sẹ̀lẹ̀ gan wèrè bàbá yìí máa dá wàhálà lẹ́ o. àní Nàìjíríà ò kì í ṣe country let everybody go kólúkálukú máa lọ kì í ṣe kankan náà we are different people. ẹ já gbọ́ díẹ̀ sí ká tó máa tẹ̀síwájú rí fífá àní kúrò nídìí wèrè lẹ́ni báyìí mo lẹ̀ láti tẹ̀síwájú. mo bí iná àtiwí àti dìgbòlugi tẹ́ bá wo gbogbo ẹ̀ hallelujah ẹni tí ò ríran wọn lórí wọn ti ṣẹlẹ̀ ló ti ẹ̀ burú jù gbogbo jà nínú káàpù láti ní mẹ́kọ́ wọ́n máa sáfi ìbọn bí iná lẹ́mẹ̀rì nítorí pé eré tí ò bá tẹ́lẹ̀ lóbìnrin di ọmú mú bọ̀dọ̀ bá jẹ́ gáàsì ló bọ́ọ̀sì wàá rí pé pòpẹ́là ni ọmú yìí bó bá ṣe ń fẹ́ báyìí ní family ló máa jẹ́ àwọn ọmú tọmọ ti mu tí wèrè ti jẹ àwọn ọmú tó ti kàbùkù tó ti di pẹlẹbẹ yẹn abẹ sí ọdún sórí wèrè pọ̀ǹtà yẹ́rì kan tó ṣẹlẹ̀ bàbá tó bí gbogbo wa wèrè ó ní mà wèrè àwọn tó àtọ́jú church wèrè because àwọn yẹn retí ẹni tó ní ìṣòro tó tẹ́ni tó ní ìṣòro bá wá mọ́ wá fáwọn tí. ọlọ́wọ́ ẹ̀kọ́ lẹ̀ a sì lè rí program ìṣemọ́lé ní báyìí ṣá àbẹ́pọ̀ tó sọ ọdún ẹni tó wà ní church gọ́ńdóde ẹni tó máa mú kan wá wèrè safety domi kí ló sọ Peter Sunday ni this man is making some sense o I know the Eunice you stay there you dey hear wetin the man dey talk he say everybody na wèrè ẹni tó bá gbọ́ Yorùbá ò lè understand tó ò lè gbádùn ẹ̀tọ́ àwọn àtàgbọ́ Yorùbá ìlú wèrè ìlú àwọn òsínwín bí àṣà ọba Solomon ìlú àwọn òsínwín ìlú òsínwín country no sympathy for anybody èmi ò fẹ́ máa ẹ̀hún bàbá yìí ló lè sọ ti fásitì ẹ̀ máa kémi tún gbẹ́nu tèmi yára máa pé tèmi náà máa mú lídìí báyìí o kí ló sọ ó ní ẹja àjọgbọ́ lẹ́ẹ̀kan sí mò ń bọ̀. bó bá ṣe ń fẹ́ báyìí ní family ló máa jẹ́ àwọn ọmú tọmọ ti mu tí wèrè ti jẹ àwọn ọmú tó ti kàbùkù tó ti di pẹlẹbẹ yẹn abẹ sí. ọgbọ́n ìwọ tún làwọn ọmú tó ti pẹlẹbẹ àwọn ọmú tó ti pẹlẹbẹ yìí nínú kí ni bàbá yìí tó ń sọ àwọn ọmú tó ti pẹlẹbẹ àwọn ọmú tó ti pẹlẹbẹ irú àwọn ọmú yẹn dẹ̀ ni Sanwó-Olú máa ń fẹ́ Sanwó-Olú ọmọ jagaba ọtí gbáǹbọ̀dì sẹ́gbẹ̀ẹ́ báyìí nísìn wèrè plenty for Nigeria ìyá mi Bólúwa ti fẹ́ ló sọ bẹ́ẹ̀ o ẹja continue. ọdún sórí wèrè pọ̀ǹtà yẹ́rì kan tó ṣẹlẹ̀ bàbá tó bí gbogbo wa wèrè ó ní mà wèrè àwọn tó àtọ́jú church wèrè because àwọn yẹn retí ẹni tó ní ìṣòro so tẹ́ni tó ní ìṣòro bá wá mọ́ wá fáwọn tí ò tí ní ìṣòro àwọn tó wà ní church náà wá ní ìṣòro wọn ní owó àná àti ìpín owó tó wà lọ́wọ́ àbáyọ owó tó wà lọ́wọ́ wọlé mà ẹ̀jẹ̀ ká tún wò yẹn. wèrè everybody ìlú wèrè ìyẹn la ṣe sọ pé system tí Nàìjíríà ràn lọ́wọ́lọ́wọ́ nísìnyí wèrè ni ìyẹn ni wọ́n máa ń sọ pé Tinubu jagaba ilẹ̀kẹ̀ kan la gbé sídìí ẹlòmíì ibo nílẹ̀ ẹjọ́ ya jálẹ̀kẹ̀ tá gbé sídìí Tinubu lọ́wọ́lọ́wọ́ yìí ká já gbogbo ilẹ̀kẹ̀ tó wà nídìí ẹ̀ ká pè padà kó wá sílé kájọ sọ̀rọ̀ Yorùbá nation àṣìgbà sílé àjọ máa ṣe àkọ́ make sure pé constitution ló máa determine bí ó máa de kíni jókòó sí north ẹ̀rùn pọ̀sọ̀dẹ̀kùn eléyìí tí bàbá yìí gan sọ báyìí tó ń sọ̀rọ̀ mú sọ̀rọ̀ kíní báyìí wèrè plenty for Nigeria wèrè country bó ṣe ń dì pẹ̀lú wa ní embassy bẹ́ẹ̀ ló ń dì pẹ̀lú wa níta ló ń dì pẹ̀lú wa nínú ilé everybody kò sí respect fún you tó bá ti lè sọ pé I am in Nigeria tó lo any other international passport bàbá wèrè ló máa pè é because wọ́n ò rí wa as ọmọlúàbí mọ́ ẹ yẹ ká kọ̀ gbọ́ chinchin ní díẹ̀ sí màá lọ gbé àwọn kéékèèké tí mo cut àwa gbọ́ àwọn ọbẹ̀ yẹn mo ń bọ̀ tí wọ́n á lè gbọ́ tán ó pọ̀.
Ṣé o gbé wèrè àti tọ́jú wèrè ó ti lọ́lé? Wèrè ti fowó wèrè lẹ̀ fáwọn tó wà láyé káwọn tó ti yá wèrè. Hallelujah. Hallelujah. First Corinthians what? Yes. Yes. Wèrè ní ọ̀rọ̀ àgbélébù fún àwọn bí ó ṣègbè, fún àwọn bí ó gbàdà, agbára Ọlọ́run ni. Èmi yóò pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n wọn. Akọ̀wé àdàdà, òjìyàn ayé náà dà. Ó ti sọ́ mi wèrè. Hallelujah. Ètò ìdúró mi máa olú ọjọ́ léyà. Mo ti mọ àwọn tó máa wá sínú ọ̀dà lájà. Mo tẹ̀ wá ń bí mi ò tiẹ̀ wọ́ọ̀rì mo ní mo máa wọ́rọ́ o. Àwọn tó wà láyìíká àtàwọn tó wà ń tà wọ́n ti fà lájà sọ́pọ̀lọ́. Bàbá ńlá wèrè kí ni wọ́n lè máa ń wá níbi àgbò. Fọmọ tí ò tí wọ 40 years kí ló wá débẹ̀. Òun fúnra ẹ̀ tó tún kẹsẹ̀ gíógíó abẹ́ ẹsẹ̀ gbígbẹ ẹsẹ̀ tí ò ní clutch. Tó jẹ́ clutch ẹ̀ ti já. Wọ́n á wò pé ẹgẹ́ ẹran mélòó ló fẹ́ fún. On the hunt for a car that will make your road. Ẹwẹ́rẹ́ kò yẹ, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ Àtíkù nìkan, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ Bọ̀dé nìkan, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ Ọ̀tọ́dà, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ Bọ̀dé George, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ Orílẹ̀-èdè, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ fámìlì gómìnà tó ṣe tó kú Akérèdọ́lù, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ Mímíkò, ẹwọ́ ọ̀hún tó wà lọ́wọ́ Bọ̀dé George. Ẹwọ́ ọmọ tó wà lọ́wọ́ àwọn Afenifere, ẹwọ́ ọmọ tó wà lọ́wọ́ Gani Adams, ọwọ́ wèrè ní ìkan wòye wà, ọwọ́ àwọn wèrè, wọn lè ṣàánú, wọn bá bí àánú ní wọ́n bàyọ̀ débẹ̀ ni wọn lè ṣàánú, owó yẹ èèyàn sí Gani Adams, tẹ̀sí gé lórí ìdànù ní bọ́dà lẹ́gbẹ̀wẹ̀, owó yẹ tí Gani Adams ti pa ní, hallelujah, owó yẹ tí òkú ìta ti pa ní. Ọmọye bí gómìnà Imo State eléyìí tó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká máa bá wòye lọ. Nàìjíríà ti expire ní 2014. Ó yẹ gbóhùn sókè. Easy. What's up? Yoruba nation no go you back. Sure for sure. Àmà ká tán síbẹ̀ ni. Mo kí gbogbo ọmọ Yorùbá ẹbí ẹ bá wà ẹbí ẹ bá wà. Ló sọ ṣé ọkọ Maya. Yeah, mo ní the question for láti bí lọ́wọ́ Jagaba, President of Nigeria. Bàbá ẹ wá o, ẹni wọ́n Nàìjíríà. Abẹ́mọ̀ o, wọ́n ní ẹ ṣí bọ́dà north side sílẹ̀ ẹ̀dẹ̀ ti south sí tún. Bàbá ti kú ẹgbẹ̀rún Ọlọ́run o, ẹni bí gbogbo ẹbí ti ṣe ń wọ́n ní gbogbo ilẹ̀ Nàìjíríà, especially Yorùbá land. Kò jẹ́ kí n máa pa àwọn Yorùbá nílẹ̀ wa o, bàbá ti kú ẹgbẹ̀rún Ọlọ́run o. Jagaba, the President of Nigeria, respect the masses. Táwọn boys bá gbéra, wọ́n ti gbéra nìyẹn, kò sí ìkọ́tẹ̀ lè ṣe mọ́ bàbá ti president. Ẹ ṣàánú àwọn abiyamọ. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ ń gbogbo ilẹ̀ yẹn náà. Ẹ ṣí bọ́dà fún àwọn Yorùbá náà. Open the border for the south. Ẹ ṣí bọ́dà lẹ̀ náà. Ẹ ti bọ́dà Yorùbá land yẹn lè ṣí bọ́dà ọ̀nà sálẹ̀ bí òṣèlú para sálẹ̀ náà. The President of Nigeria, Baba Tinubu, Jagaba, wake up, man. Ààrẹ máa wò báyìí o. Àwọn bọ́ọ̀ tó bá ti gbéra sí ẹ̀ wọ́n ti gbéra nìyẹn kò sí gbọ́dọ̀ lè ṣe o Baba Tinubu. Wake up. People are suffering. People are hungry. Wake up. Open the border. Ẹ̀kọ́ tẹ̀ bá ń wọ́n ṣí border náà tẹ̀ bá fẹ́ sùn. For real. Ebi ń pààyàn náà. Àní family bẹ́ẹ̀ every day là ń cash out every week. Alágbàṣẹ́ owó kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Ẹjọ́ á sọ ẹni pérò. No.
Bàbá Tinubu ẹ ṣí bọ́dà lẹ̀, that's all we concern right now. Ẹ̀jẹ̀ kọ́kọ́ ṣí bọ́dà south side ilẹ̀ tó kàtẹ́ kọ́kọ́ oúnjẹ kóúnjẹ máa flow. Ẹ bá ṣe àwọn bọ́ọ̀sì àgbéra ọ̀dọ́ bá lè ti gbéra tán ẹ̀ ẹ̀ sí kò sí bọ́dà lè ṣe mọ́. Ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run ẹ bímọ o. That's the message I have for the president of Nigeria. God bless us in that land. KOIKIMEDIA, thank you very much, brother. You're welcome. Thank you very much for the humanity. CSI. Thank you, brother. All right. Àṣẹ Èdùmàrè. Àṣẹ. Tó tí ẹ bá gbọ́n tí sì sọ kéde tó gbé sóhùn dáadáa, wọ́n ní president Tinubu ẹ ṣí bọ́dà, ebi ń fẹ́ pa àwọn èèyàn sílé, ẹ ṣí bọ́dà, ebi fẹ́ pa wá pa sílé, ẹ ti sọ gbogbo diaspora di cash app, ká máa send owó sílé. Mr. Sonodu ni can please give us the full version. Máa send the link yẹn, link YouTube channel tí mo ti ń play lẹ́ẹ̀kan yẹn, so òun ni mo ń jù sórí timeline báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, so ó dà ń pórí òun mo ti ń jù yẹn, màá dẹ̀ tún jù sórí the other one nísìnyí. So gbogbo tó bá fẹ́ lọ ẹjẹ́ ń jù sórí ti backup náà, so link yẹn ni ẹ tẹ́ bá gbọ́wọ́ lé, so màá dẹ̀ share náà sórí orí YouTube orí Facebook Twitter mi rather, so náà nìyẹn ló tún wà níbẹ̀, so ẹni tó bá fẹ́ lọ gbọ́ Prophet Adebanji, it was yesterday. Now àwọn short one tí mo cut out, ẹ jẹ́ ká gbọ́ ẹyọ kan sí nínú ẹ̀ ká tó, we have about 30 more minutes to the end of the program, kò gbọ́dọ̀ ju 3 hours lọ. So in case you're wondering when is the program ending, it's just about another 20-30 minutes maximum, 30, because we have already done 2 hours 27 minutes, so we have about just 3 minutes. So let's listen to this other video from Tibetan. A sọ pé Yoruba nation, Biafra, Arewa, and any other that wants to pull out, they can do so because, as Jonathan said, that Nigeria is not a country, it's a mere geographical, like Baba Oluwole said, ẹgbẹ́ tí Prophet Adebanji sọ lórí 2014 amalgamation. Ẹjẹ́ ká máa bá wòye lọ, Nàìjíríà ti expire ní 2014. Ẹ jáwọ́ nínú ẹ̀, ẹ jẹ́ ká pín kólúkúlùkù máa lọ. Káwa Yorùbá ká lọ bójú tó ọ̀rọ̀ ara wa. A ní ìdègbòkè láti lò. A ní lo tablet àgbòlání àti èpè ńláńlá bí ayélujára, bí lẹ́rọ̀, bí àṣàtálẹ̀, bí àwọn nǹkan tá ní ìdè nìyẹn sílẹ̀ Yorùbá. A ní nígbà tí wọ́n kó wa lẹ́rú tó kún bẹ́ẹ̀lẹ̀ ní the Second World War. Ọmọ kan tó mú ìdí ẹ̀sìn ni. Wọ́n yìnbọn sí Yorùbá kò rán. Wọ́n ṣe aládàá kò rán. Wọ́n mú lọ́bẹ̀ kò rán. Wọ́n ṣe wọ́n jùmọ̀ tó ní wọ́n fẹ̀ jáde. Nínú àwọn ìwọlé lẹ́yìn, kí ló máa lọ fi ta wọ́n lọ́wọ́ ẹ̀sìn? Wọ́n gbé wọ́n lé wọn lọ́wọ́. Ìyẹn ní Kìrìsìtẹ́nì. Ẹ wo wèrè wáṣá. Ẹ wo wèrè. Nígbà tó wá yá, wọ́n ti wá kóògùn jáde. Àwọn Abẹ́òkúta, àwọn olórílẹ̀ àwọn British lọ. Wọ́n gbòògùn sórí iṣẹ́, wọ́n gbòògùn sínú bàtà, wọ́n gbòògùn sínú oúnjẹ wọn. Wọ́n náà ṣe bá dé, wọ́n kó òyìnbó l'Abẹ́òkúta, ó padà délé oṣù kejì. Ẹ wo wèrè. Wọ́n pa Abíọ́lá, wọ́n gbéjọba fún Sẹ́nẹ̀gàn. Ṣé Sẹ́nẹ̀gàn fi ṣe wèrè? Wọ́n pa Abíọ́lá, wọ́n ní kájọ́ ọba ìgbàgbọ́ tuntun àtọ̀tún ọjọ́ mẹ́jọ. Tí ó bá jẹ́ kìtẹ̀ mọ́ àlè tó yẹ kó gbà. Nítorí ayé wèrè. a máa play video yìí frequently, máa download ẹ̀, á wà lórí software wa. It's a good video to play continuously. Ẹ jẹ́ kí n appreciate gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. The topic and treat ó sì di Sunday kó tó tán, so a sì ní 3 days to play with it. So even tá a bá complete gbogbo discussion wa lórí ẹ̀, the rest assured that I will touch on every part of it, but we are using Singapore for our earmark. Gbogbo ẹni tó bá fẹ́ YouTube link is already been posted already. So let's quickly come back to the Singapore. Ká gbọ́ díẹ̀, but ká tó lọ gbọ́ Singapore yẹn, this is the Singapore export. What do we understand by export? Ẹ rí pé export is what you produce and you send out to your other neighboring countries around the world that you want to sell. So what has been the major export of Singapore? You would want to ask me,
Why is a refined petroleum part of the biggest export of a country that doesn't have anything as at 1965? That means a shithole country, Oluwole, like Nigeria, will take out crude oil from the Niger Delta. They will then send the crude oil to Singapore for refine, and Singapore will resell it back to Nigeria. And you are saying that that country is not mad. I hope you understand it. Let me explain again. We have seen the historical data. All you can do if you want to have this kind of information in any country, type in the name of the country and put OEC, as in Oscar Echo Charlie, and type it on Google. It will bring out this kind of information, and you can check any countries that you feel like. Singapore total export in 2022 valued to $379 billion US. I know the Nigerian one off air is just under 72 billion, and the crude oil was the major export. But when we send the crude oil out, we send it out to be refined. Kí ló mean by refined? That means it has been converted back to what it can be used as your petrol àti kíní tí ma fi ń pètè. All this one doesn't come back to Nigeria. Àwa ló máa ta ilé fún Vaseline. Vaseline is extracted from your crude oil. Gbogbo eléyìí tí ma fi ń pètè, tètè mi lè máa fi ṣe kíni kó máa wà moisture. Torí pé nílùú òyìnbó, ètè yín gbọ́dọ̀ wà máa moisture kó má bàa bẹ́. Àwọn ìyá wa náà máa ń lò lip gloss làwọn máa ń pè tiwọn. So what I'm trying to explain is integrated circuit, whatever that means. Let's go and look at Google quickly. There's what they call integrated circuit. Is the major export of Singapore. That means that every computer, everything that is electronics must have this integrated circuit. This is one of the most of the Singapore export in 2022. They were able to export a total value of integrated cycle. Kò ń ṣe yahoo la nídìí, ẹ̀yin tẹ́ ń ṣe yahoo. Kò ń ṣe owó ritual, go and cut somebody head. Kò ń ṣe owó drugs from the Igbo and the Yorubas. You can become a rich man, a rich woman, if we are trained to become electrician, production of integrated circuit. But many people don't understand. Ẹ rò pé owó yahoo, owó show, owó this, owó politics. You need a system that will give us that opportunity. The only thing that we can achieve to be able to get to this kind of level is to get Yoruba country. Anything less than that is a complete waste of time. Once again, gbogbo details that ma fi ń gba donation wa ò lọ ń post sórí Facebook àti YouTube. Ẹ bá wa gbọ́n owó sọ́wọ́. Ìyá mi Àṣàkẹ́ TV, mo gbádùn prógrámù yín. Ọ̀sán yìí mo fi ń jẹun ni mo kàn ní sọ tí mò ń jẹ ni. Orí oúnjẹ ni mo wà ní mo wo prógrámù yín. Ẹni kan máa dé play. Ariwo tá à ń pa fún wọn, ẹ jẹ́ n sáré play kẹ́ lè bá mọ̀ pé mo wà lórí ètò pẹ̀lú yín. History ẹ jẹ́ n lọ sí history. Àṣàkẹ́ TV. Òun dà. Àṣàkẹ́ TV. Òun lélẹ̀ ó máa débẹ̀ nísìn. Ìyá yìí sọ̀rọ̀ níbí báyìí. Gbogbo àwọn Fúlàní tó wá ń ká ilé páànù jágáúndá lóyún tó ń jẹ yín ní gbogbo nǹkan. Ẹ má bínú pé mo divert a little bit. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ tó ń pè ní Àṣàkẹ́ TV. Àwọn ní àwọn ohun Yorùbá lára. Àwọn gbọ́ Yorùbá dáadáa jù àwa lọ. Yorùbá tí wọ́n dán mọ́rán. Ẹ jẹ́ àgbọ̀n tó sọ. Ọ̀nà ilé tí wọ́n tẹ̀ gbà yọ yìí tẹ́ ẹ bá ń gbọ́ wípé ó lékenkà ó lágbára eléyìí tí wọ́n gbà yọ yìí àfàìmọ̀ táwọn èèyàn bá sùn ìdílé báyìí òrùlé àti pákó àti páànù àwọn àbókí àwọn Fúlàní wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa yọ lọ. Ẹ̀yin ènìyàn wa gbogbo wa pátá ni ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí kan o. Ṣebí à ń tẹnumọ́ láti yọjọ́ ìpé kò sétò ààbò nínú ìlú. Tètò ààbò bá ti sí ìlú tí ètò ààbò bá ti mẹ́hẹ oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣẹlẹ̀ lè tó ṣẹlẹ̀ yìí báwọn èèyàn ṣe ń yọ búlọ́ọ̀kù tí wọ́n ń kọ́lé ní sáìtì ṣẹ́rí bí bíríkìlà bá ṣe ń parí iṣẹ́ wọn tí wọ́n ń lọlé bẹ́ẹ̀ náà ni àwọn àbókí ń gbabẹ̀ lọ ni wọ́n ń yọ lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti sọ ilé
àwọn àbókí àwọn Fúlàní wọ́n ti sọ ilé wọ́n ti sọ di síkẹ́lẹ́tì báyìí wọ́n sọ ilé wọ́n sọ sí ìhòhò wọ́n tú sí ìhòhò wọ́n sọ ilé di skẹ́lẹ́tì ẹ̀yin ènìyàn wa pàápàá jùlọ àwọn bàbá wa àwọn ìyá wa tó wà lókè òkun ṣe rí ẹni tó bá fẹ́ ra ilẹ̀ báyìí tó bá fẹ́ kọ́lé bẹ́ẹ̀ bá ṣe ń rí owó ilẹ̀ tẹ́ ẹ̀ ń rí owó búlọ́ọ̀kù tẹ́ ẹ̀ ń rí owó páànù bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kẹ́ máa wá owó security wípé o ilẹ̀ tí mo rà yìí o ó yẹ kí n gba security sí i torí láì jẹ́ bẹ́ẹ̀ ṣe rí bí wọ́n ṣe ń kọ́ ilé yẹn kété tí wọ́n ń kọ́ báyìí àwọn àbókí bọ́n ṣe ń ká wáyà ni wọ́n ń ká alumílíọ̀nù ni wọ́n ń ká gbogbo ẹ̀ lọ burglary window lẹ́kùn gbogbo ẹ̀ báyìí wọ́n ń yọ lọ lódìndín ni. àdúrà lílé àbí wà èpè. ibi tó kọ́kọ́ gbà ibi tó gbà àkọ́kọ́ ṣiṣẹ́ yẹn nílé. tó gbà wọlé rẹ̀. eléyìí ò tí ní wíńdò àbí wọ́n ti yọ burglary wọ́n ti yọ gbogbo ẹ̀ wọ́n yọ tán bámbám. so tẹ́ ẹ̀ bá tètè wá bíi náà ń sìn wọ́n ì máa yọ burglary yẹn dàbó lọ gbé sí. wọ́n ti gbé lọ. ṣe rí i pé ayé àwọn pípù yóò ní dáa tó bá mú wọn wọ́n á máa sọ̀rọ̀ pé àmú à ń post àwọn kan á sọ pé wọ́n ń gbé wọn sórí TikTok wọ́n fi wọ́n ń tajà ṣe rí bọ́n ṣe ń ba ayé aláyé jẹ́ bóyá bá ogún àpá ẹ̀rí tó tọ́ o. wọ́n ṣe ẹ̀yọ́ ni ilẹ̀ gbọ̀ngàn ló wà bẹ́ẹ̀ o ibi iná wá fò lọ́ fi lọ ṣe kejì. onílé ń kọ́lé ẹ̀dẹ̀ mú gbogbo nǹkan wọn ẹ̀ ń yọ ẹ̀ ń bàjẹ́ wo ojú wíńdò lébọ̀ ẹ̀ yọ ṣé ìwà àdúrà lílé àbí wà èpè tó bá yá wọn máa bújọba ṣéjọba ló ní kọ́ lọ máa jí nǹkan ní nǹkan òun náà yọ yìí o ṣéjọba ló ní kọ́ lọ máa jí nǹkan ní nǹkan ẹ wòran ẹ wo bọ́ yìí yọ wẹ́bọ́ yìí sọ lédi skẹ́lẹ́ǹtì òun dà àpádẹ wà ń bẹ o ẹ jẹ́ kí n jẹ́ evidence gbogbo alumílíọ̀n gbogbo burglary lọ yọ ṣe rí i pé olórí burúkú làwọn pípò yìí gbogbo ibi tó rí burglary sí. ẹ wo arákùnrin yìí náà báyìí ọwọ́ ba eléyìí ẹ wo nǹkan tí wọ́n ká mọ́ lọ́wọ́ wáyà wọ́n mú gbogbo wáyà tí wọ́n fi wáyà ilé wọ́n kó lọ. jẹ́ ká gbóhùn lẹ́nu wọn àwọn náà ẹ wo àwọn lẹ́ ń wò yẹn jẹ́ ká gbóhùn lẹ́nu wọn. òun rèé o ẹ káàsán wọ́n tún ti bẹ̀rẹ̀ ó péjọ́ mẹ́ta o abilifu àti sinmi ni o àwọn àbókí tó máa ń jà wá lólè àwọn la tún ti mú lọ́sàn-án yìí o. What's your name? Kí lórúkọ ẹ? What's your name? You know your English? But you thief wire. Ṣẹ̀rí wáyà lé onílé lọ́lọ́ káyìí o. Ẹ̀sùn yẹn ti pọ̀ nílẹ̀ gan bọ́ yín ká wáyà lé onílé. Tó ń ka. So òun la tún ti mú lọ́sàn-án yìí o. Ṣẹ̀rí onílé ò mọ̀ o. Sísọ̀sì yẹn dà. Àwọn tó mu àpò tó kó sí rèé. Àpò tó kó rèé. Sísọ̀sì rèé tó fẹ́ fi gún àwọn tí ó mú kọ́tì olè wọ́n ti ń gbé ilé yìí o. Mú kọ́tì yẹn náà wà. Wọ́n ti ń gbélé yẹn o ẹ̀rí kọ́tì lérè o tó lọ yọ onílé lè ti lọ bí iṣẹ́ o àti mọ bẹ̀ báyìí o bólà ló pe ẹrù àwọn nǹkan tó lóun ń ṣàrè o scrap tó lóun ń ṣàrè o tó fi kẹ́wọ́ o ẹ̀rí nǹkan tó lọ yọ rè kọ́tì lé yẹn rè o sísọ̀sì tó fẹ́ fi gún àwọn èèyàn tó mú rè o wọ́n tó mú wá fáwọn àmìbá yọ ní àdúgbò wa ń bì nígbẹ̀rígbẹ̀ ẹ ti rí ọmọ wa bá wa òun rè o ẹ káàsán ẹ ti rí bó ṣe ń bẹ àsinmi fúnjọ́ mẹ́ta o ẹ̀rí pa post wọn láti fi jọ́ mẹ́ta arúgbó ti stop ni o wọ́n ti bẹ̀rẹ̀ padà ọ̀bẹ ilé ìyá fi dá yín lójú àmà fàálì ìjọba lọ́wọ́ ni bàbá ti mú lé ìjọba lọ́wọ́ lúkọ̀ ó máa lọ ṣe ẹ̀wọ̀n ẹ ti rí olè ńlá ni o ẹ ti rí ẹ̀rí style tó ṣe sórí olè ńlá ni o àmà fàálì ìjọba lọ́wọ́ rí o. Jesus ló máa fi gún. Say bye bye. Do like this. Do your hand like this. Kérékèrè. Ibẹ̀ ni wọ́n gbà wọlé tí wọ́n ń ṣe ọṣẹ́. Ẹ wo eléyìí náà báyìí. Ilé o. Tẹ́ ẹ bá follow sister wa ṣe rí gbogbo wa la ní different things tá à ń sọ̀rọ̀ lé lórí Yorùbá nation
angle táwọn máa fi ń ṣe program ó yàtọ̀ sí bí èmi ṣe ń ṣe but the same reason pé kí Yorùbá dá dúró náà ní gbogbo wa wà lórí ẹ̀ is she's also a member of the Yoruba World Media ṣe lọ subscribe màá share YouTube channel wọn ẹ gbọ́wọ́lé so that àwọn ọmọ báwọn ṣe ń join àwọn èmi ọmọ bá ṣe ń join ìyẹn lèmi ṣe máa ń ṣe full broadcast tí máa gbé ń débẹ̀ but àwọn ọmọ bá ṣe join gbogbo ẹ̀ mọ́ra wọn ṣe rí pé the last one yẹn ẹ lọ wò lọ́dọ̀ tí wọn so mo dúpẹ́ lọ́wọ́ sister wa Àṣàkẹ́ TV show ni wọ́n ń jẹ́ fún àǹfààní èyí tí ẹ bá pé lọ darapọ̀ mọ́ page yẹn à share link yẹn náà àti ní 20 minutes ká tó parí ètò so kí a lè tètè gbé ohùn sókè ẹ jẹ́ ká padà sórí Singapore integrated circuit kí ló ń pè bẹ́ẹ̀ òun lélẹ̀ tó bá mọ tó ń pè bẹ́ẹ̀ má wọrí kò ń ṣe pé gbogbo nǹkan ló láti mọ̀ it's called integrated circuit kò sí electronics kan tí wọ́n ń ṣe láyé tí kò ní sí nínú ẹ̀ àwọn wá ń produce it in large quantity in large scale kí ló fi ń ṣe wọ́n wá ń tà sí gbogbo àgbáyé mo kí bàbá mi Ọ̀tẹ́bọ́lákú Samuel wọ́n ní Nigeria was founded on wèrè foundation ilé tó lágbára o bàbá yóò dá rárá Nigeria was founded on wèrè foundation by some wèrè mo gbọ́dọ̀ copy eléyìí mo gbọ́dọ̀ copy ọ̀rọ̀ tẹ́ sọ yìí Nigeria was founded by on wèrè foundation by some wèrè ilé lágbára o mo kí Mr. Samson àbọ̀rọ̀ mo yẹ nísìn so mo kí lẹ́ẹ̀kan sí sister mi Àṣàkẹ́ TV àwọn ilé lẹ́ẹ̀kan sí ẹ bá ti lọ sórí page wọn ó wà straight forward láti rí láti dámọ̀ ojú wọn náà ló rẹ́gẹ́ mo kí wọn dáadáa àdẹ̀kí baálé wọn náà àkí gbogbo àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí wọn pé gbogbo àkùṣẹ́ takuntakun oníṣùwà kò ní rẹ̀ wá bí ṣe sọ Yorùbá tí wọn ó dán mọ́rán dáadáa torí báwọn bá ṣàlàyé ẹ̀ àdébẹ̀ bẹ́ẹ̀ ni spirit tune mùmú wọ́n ní do you have a government wọ́n ní kọ́lọ́ iṣẹ́ government kan ní láti protect lives and property mo kí bàbá mi Waris Jinadu mo kí Mr. Peter Sunday ẹ̀rín yín pọ̀ nírọ̀lẹ́ yìí mo kí gbogbo alẹ́ kan sí ẹ bá mi lọ subscribe ẹ jẹ́ ká gbé lọ sókè kó débi 10,000 before the end of this month tí gbogbo ẹni tó ń gbọ́ Koiki Media bá lọ subscribe à push ẹ lọ sí 10,000 so màá monitor ẹ a wà ní 6.7k subscription but tí gbogbo ẹni tó ń gbọ́ Koiki Media bá lọ gbọ́wọ́lé subscribe tẹ gbọ́wọ́lé bíbà àti notification bell á tún lọ sí 10,000 because àwa ara wa la lè ranra wa lọ́wọ́ ẹ̀rí gbogbo fídíò tó ti ṣe kalẹ̀ oríṣiríṣi ni o oríṣiríṣi ọ̀rọ̀ tó relate mọ́ ọ̀rọ̀ self determination bọ̀ bí gbogbo wa ṣe ń gbé áńgù ọ̀tọ̀ọ̀tọ̀ ni so tẹ bá lọ darapọ̀ mọ́ wọn náà kò tí ì pọ̀ jù so lẹ́ẹ̀kan sí mo kí sister wa so integrated circuit òun ni à ń wò lọ ní bíbà tó bá mọ tó ń pè bẹ́ẹ̀ òun ló ti rí now ìlú kan wá wà tó ń pè ní Singapore tí wọ́n expel kúrò lára Malaysia ní 1965 on the 9th of August how kí ló dé kí ló ṣe tó fi di pé tẹ bá wo gbogbo tó ń produce nísìn òun ló wà on your left hand side tẹ bá wo screen mi nísìn bó ṣe wà yẹn gbogbo èmi wò lórí TV mi mo dẹ̀ ń rí lórí fóònù kò bá jẹ́ fóònù náà ló fi ń wò mí níwọ̀nba kékeré tó wà lórí fóònù ẹ̀ náà wàá máa rí yàtọ̀ sáwọn tó ń gbọ́ wa lórí Twitter space àtàwọn tó ń gbọ́ wa lórí MixLR gbogbo ẹni tó mo kí brọ́dà mi Fápọ̀hùndà mo rántí kí láàárọ̀ mo rí pàjọ wà lórí ètò ni ẹ bá mi kí ẹ̀gbọ́n yín dáadáa tábà láǹfààní àti rí wọn bá sọ̀rọ̀ àní máì ọ̀rọ̀ àpẹẹrẹ máa fún wa nọ́mbà ẹ bá mi send nọ́mbà àwọn kẹ́kọ̀ọ́ sọ fún wọn pé Koiki máa pè wọ́n bí wọ́n lè fún wa ní ohùn mo rí pé wọ́n ti ń tábì wọn náà wọ́n lọ sọ̀rọ̀ nípa draft pay fún restructure so tẹ bá rí i pé gbogbo ohun tí Singapore produce ìlú tó ní jack shit tó ní jàǹgbára ẹ wo gbogbo tó ń produce jáde that is why their revenue for export gbogbo tó tà yìí òun ni owó tó padà wọlé sọ́dọ̀ tiwọn ẹ jẹ́ ká wá lọ wo kí ni wọ́n import wọlé torí àwọn náà ní kankan wọ́n import over 424 billion worth of nǹkan wọlé in terms of import àwọn náà import rẹpẹtẹ nítorí pé wọ́n ní kankan wọ́n ní kankan wọ́n tell give it to your mom mo kí bàbá mi Fatai so ìyẹn la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pé ọ̀rọ̀ Yorùbá nation kò ń ṣe ọ̀rọ̀ eré ọ̀rọ̀ Yorùbá nation ọ̀rọ̀ tó máa jẹ́ káwa náà lè dá dúró láti lè máa produce nǹkan tí a ní
ó tó wá jẹ ó tó wá mu kò ń ṣe tí Àtíkù olè tó jókòó sí port láti 1992 tó jalè títí tó wá àmọ́ tó sọnù ní àsọ̀rọ̀ tó gbé lọ mú bí àṣà bàbá wa Prophet Tibetan wèrè torí wèrè ní gbogbo wọn they are all criminals so a ní lọ jù báyìí lọ lórí ètò tọ̀sán yìí nígbà tí a máa mú ètò yìí wá sí ìsàlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé a ṣì ní ọjọ́ mẹ́ta láti fi discuss lórí topic yẹn so there is nothing to be concerned there is nothing to be worried a lot will still be covered before the end of the week which is Sunday and as I'm gonna be ending this program mo dúpẹ́ lọ́wọ́ gbogbo oníyàn àtẹni tó gbọ́ àtẹni tó gbọ́ àtẹni tó máa tún gbọ́ gbogbo ẹ̀yin tí ẹ náwó tí ẹ fi ń ra credit ẹ fi ń gbọ́ wa nílé ọ̀nà ọ̀bẹ nídìí máa rà wà pẹ̀lú yín I hope and I wish we have means to supply you internet but we don't have the means ẹ má bínú sí wa so lẹ́ẹ̀kan sí èmi náà ń pè ní Ọláyọmí Koiki ní Koiki Media mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o Yorùbá nation agbèwà o adélẹ̀lérí gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní débi tó ń lọ àwọn ènìyàn ní bá wa débẹ̀ àwa máa náwó Yorùbá nation a dẹ̀ máa ná a máa ní passport tiwa a máa ní economy tiwa we are still young ẹ̀yin tẹ́ dàgbà náà ẹ ti dàgbà jù ẹ má sọ pé àwọn generation kan nínú bí ẹ̀yin lẹ ń sọ yẹn bí ẹ máa ti lọ àwa sì máa wà láyé o I am just 40 plus so time ṣì wà àwọn bàbá olówó nígbà tó jà wọ́n gba independent fún ìwà níjọ́ náà lọ́n even though pamọ́ pé kò ń ṣe true independent and they were in their less than 40 ṣe má rò pé n tó máa pẹ́ kan lọ títí ni but a gbọ́dọ̀ unite a gbọ́dọ̀ wà lódindi kò ń ṣe bí ìdágbóru olórí burúkú dúpẹ́ ni mo sọ o pẹ̀lú àwọn ìjìnlẹ̀ maggot àti Wálé Àdì tí kòkòrò ń ta wọ́n lórí tán náà wọ́n ti gba country Wálé Àdì jókòó sí London tó náà ti gba ẹni kó relocate padà lọ sí country yẹn wèrè ó ti gba country ẹni kó padà lọ náà wèrè ẹni kó padà lọ sí ilé ṣèjọ́ ó ti gba country kí ló ń jókòó sí London wàláì tàláì small be lie tí Yorùbá nation bá délé nì ìyàwó mi gbọ́ mo ń padà lọlé mo ń ṣe kí ni mo ń padà lọ sí ilé bẹ́ẹ̀ ni mo sọ because iṣẹ́ wà tá fẹ́ lọ ṣe nílé ẹ̀yin gba Yorùbá nation country ìkan jókòó sí Turkey àwọn kan wọn náà wà l'Amẹ́ríkà wèrè ní wèrè ẹ̀yin tẹ̀ ń gbọ́ wọn gan wèrè ní gbogbo yín tẹ̀ ń gbọ́ wọn mo kí ẹ ṣẹ́gun ọ̀nà tá a bá gba country kí a tó fẹ́ jẹ́ máa jókòó ṣe níbí bá iṣẹ́ wà tá a máa lọ ṣe nílé wọ́n sanwó fún wa à á lọ máa add input tiwa síbẹ̀ so Wálé Àdì máa lọlé tèbó ti gba country kí ló ń jẹ ṣe ní London máa padà lọ sílé wèrè nìyẹn Koiki ló ń sọ̀rọ̀ wèrè ń táì lórí pẹ̀lú gbogbo yín pátá àtayọ̀ Brown wèrè wà lórí yín wèrè ń bẹ lórí yín ìjìnlẹ̀ oníwèé nídìílé ẹbẹ ní country wọn máa fún yín nílé náà ṣèbí gọọmenti máa fún yín nílé tẹ máa gbé tẹ ẹ bá dẹ nílé tẹ kọ́ ẹ sì rẹ tó máa gbà yín sí ilé ẹ̀yin wèrè ní yín wèrè ń ta yín lórí kòkòrò ń rìn lórí gbogbo yín ẹ gba country ẹ sì jókòó síta ẹ wá ń pariwo ẹ ń ṣe program lórí social media ìyẹn ní country wèrè ń ta yín lórí gbogbo yín pátá tẹ̀lé dúpọ̀dítì wèrè ń ta yín lórí wèrè ń rìn lórí gbogbo yín ó kẹ́yìn èèyàn gidi ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin àjọ wà lórí ètò náà ni ẹ bá mi flash ẹ̀gbọ́n mi Fápóhùndà ẹ bá mi sọ fún àwọn dádì pé Dr. Akin Fápóhùndà pé máa fi bá wọn sọ̀rọ̀ tó rà kọ́kọ́ wa bá wa sọ̀rọ̀ nípa nǹkan tó sọ yẹn náà kápọ̀ gauge ẹni kò ṣe báwa believe in restructuring ọkọ̀ mi bá lè engage wọn ẹ kò bá mi kọ́kọ́ sọ fún wọn pé máa pè wọ́n pé Koiki Media máa fi bá wọn sọ̀rọ̀ so bó ṣe jẹ́ ní ẹ̀yìn èèyàn mi o so gbogbo ẹni tó ní àwọn wà lábẹ́ wọ́ọ̀ṣì òmìnira 2022 mọ̀ wọ́n tún láwọn YEP wèrè ń bẹ lórí yín wèrè ní yín wèrè torí pé tó bá jẹ́ pé ń ṣe wèrè ni ọlọ́pàá Nàìjíríà ló nà yín lẹ́gba constitution Nàìjíríà lẹ ṣì ń lò báńkì Nàìjíríà lẹ ṣì fi operate èèyàn kan wá ní ẹni tó bá ní British passport Nigerian passport ló wọ́n máa lò náà wèrè ń ta yín wèrè ní yín ẹ̀yin èèyàn mi àníri jù bẹ́ẹ̀ lọ jàre mo kí gbogbo lé o so ìgbà tá a bá tún ríra náà la máa tún ríra dáadáa náà la máa pàdé wàrí ìsìnàdùn mo kí ẹ gbogbo ẹni tí mo bá dárúkọ ẹ má bínú pé fún ìdíkan àbí ìdíkejì náà ni Peter Pan mo kí ẹ Safety Domain Scars Gold bàbá mi Kẹ́hìndé Ọláòsẹ́ni Sàlámì pẹ̀lú gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ máa gbọ́ ètò náà lẹ́yìn tá a bá ṣe tán bẹ́ẹ̀ ni ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin wọ́n ní àwọn wèrè gbajúmọ̀ àwọn ìyá yìí ní bọ́ ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n ẹni pé mi kàn ń pe wèrè wọ́n ní wèrè gbajúmọ̀ ni
Wálé Àlí wèrè gbajúmọ̀ ni black goat àjàkálẹ̀ goat wèrè padà lọ sílé ìbẹ́ ti ní country kílẹ̀ ń ṣe l'Amẹ́ríkà ẹ padà lọ sílẹ̀ yìí wèrè àwọn ọmọlẹ ti kó sí prison nísìnyí tẹ́ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe máa gbà wọ́n sílẹ̀ ẹ̀yìn wèrè òsínwín people ìjáyàjáyà mo kí gbogbo àwọn medias wà láti fi ẹnì kankan sílẹ̀ Saheed Ìtànọlá mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní gbogbo òkè ògùn lọ́hùn ọba Elédùmarè ẹ má sún àsùnpara ẹ má ẹ̀kọ́ wọlé sí lára èyí náà ẹ máa lajú sílẹ̀ lóru torí olórí burúkú ni wọn àwọn Fúlàní yẹn bàbá mi Fatai Sunday mo kí Abdulkareem Sulaiman ó já sọ pé wọn máa já sọ pé náà ni Saheed Ìtànọlá mo kí mo kí ìyá mi Kẹ́mi Bello gbogbo ẹni tí mo dárúkọ àtẹni tí mo dárúkọ Gẹ́lẹ́ Odùn ní Koiki. I would like to watch the full clip of Singapore late Prime Minister Lee ó dà ẹ jẹ́ kí n sáré kí n má lọ gbàgbé torí tó lè bá ti dìde lórí program báyìí so ṣé ẹ̀ ń tẹ̀lé mi lórí Twitter òun ni mo ti post lọ sórí Twitter yẹn màá dẹ̀ tún post ẹ̀ sórí mo mọ bí ṣe lè ok ó yẹ kí n lè post ẹ̀ náà sórí ẹ jẹ́ kí n ṣe báyìí mo ń bọ̀ ẹ jẹ́ n sáré mu wá ó yẹ kí n lè lọ jù sórí kọ́mẹ́ǹtì Instagram Oríọlá Yọmílẹ̀ tí ń lọ wèrè ń bẹ lórí wọn ti gba country wò lẹ́gbàá níbo lẹ́gbàá sí wèrè ń ta yín lórí àwọn ọ̀dẹ̀ ẹgbà country ìjókòó sí abroad bẹ́ẹ̀ wọn bá gba Yorùbá nation kí ni mo ń ṣe labroad Bishop Adesina kò ní bàjẹ́ fún ẹ ó dà ń pẹ́sẹ̀ wọlé náà tètè parí ètò ẹ má bínú so a tún máa engage yín nígbà tá a bá tún padà wá so mo fẹ́ sáré share líǹkì ẹ support wa ẹ fún wa ní support yín details yẹn ló wà lórí screen yẹn ẹ sáré kọ sílẹ̀ èèyàn kan tó béèrè fún Singapore yẹn ok kí ló dé tí mo rí kẹ you okay what happened scissors yeah take it I'm finishing in 5 minutes now so so ẹ̀yin yan wa ẹ má bínú ẹni tó béèrè fún líǹkì Singapore ok èmi mo tẹ̀sí share lọ sórí Twitter mi sẹ́jẹ̀ sáré lọ sórí Twitter so màá share fún yín nísìnyí ó wà important kẹ́ lọ wo fídíò yẹn I tún play later but mo ní láti lọ nísìnyí torí a ní other engagement àti láti ṣe ó ń ṣe Yorùbá nation engagement o private engagement tèmi ni o Yorùbá nation ò dé Koiki Media engagement tẹ̀ lọ́wọ́ o nǹkan kan dẹni mo ń ṣe tẹ́lẹ̀ ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation so báwo ṣe máa rí life mi nísìn ok no ok dáa pé life mi máa rí ti bá wà lórí Koiki Media gangan ok òun lè yà ok so ẹ̀yin Mr. Gẹ́ òun ni mo ti post ẹ̀ so òun ni mo post sínú comment yẹn so òun ni mo post yẹn so tẹ́ bá gbọ́wọ́ lé ẹ gbọ́wọ́ lè sọ á fún yín ní access so on that note mo dúpẹ́ lọ gbogbo yín lẹ́ẹ̀kan sí simple rahim mo kí gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa náà lórí mixlr wa ẹ ṣé gan ni aláwọ̀ bàbá ò ṣé gan ni ẹ má bínú pé mixlr yẹn ó ń lọ bí ilẹ̀kẹ̀dé ni ẹ má bínú sí wa gbogbo ẹ̀ náà ló máa ní ìyànjú láìpẹ́ láì jìnnà and on that beautiful note mo kí gbogbo ìlú lẹ́ẹ̀kan sí o Yorùbá nation no going back. Share.